much for this morning. Adúpẹ́ lọ́wọ́ yín bàbá wa fún àárọ̀ yìí. Thank you for this warm fellowship. Adúpẹ́ fún ìdàpọ̀. Thank you very much for helping us to be in your presence. Adúpẹ́ tí ẹ gbà wá láàyè láti wà níwájú yín. You have spoken. Ẹ ti sọ̀rọ̀. And you will speak. Ẹ ti sọ̀rọ̀. Because it is your character to speak. Torí ó jẹ́ ìwà yín láti máa sọ̀rọ̀. Nothing can be created without you speaking. Kò sí ohun tí a lè dá láì ṣe bí ẹ̀yin Ọlọ́run bá sọ̀rọ̀. Nothing can change without you speaking. Kò sí ohun tó lè yí padà láì ṣe bí ẹ̀yin Ọlọ́run You bá have sọ̀rọ̀. spoken once, you will speak again. Ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀ tún bá wa sọ̀rọ̀. Speak to individual this morning. Ẹ bá ẹnì kọ̀ọ̀kan wa sọ̀rọ̀ láàárọ̀ Speak yìí. and create things. Ẹ sọ̀rọ̀ kí ẹ sì Speak dáhùn kan. and change our status. Ẹ sọ̀rọ̀ Amen. gbé wa Speak padà. and stir up our spirit. Amen. Ẹ lù wá lọ́kàn sókè. Speak to give us hope. Ẹ sọ̀rọ̀ láti wà ní In ìrètí. Jesus' name we pray. Amen. Àgbàdúrà. I've been on a topic for some time, and because it's so essential, I just have to complete the main points under the topic. Àti ń gbé kókó kan yẹ̀ wò sí ọjọ́ tó ti pẹ́ díẹ̀ sẹ́yìn torí pé ó ṣe pàtàkì àní láti wò ó pátápátá. The main topic is keep looking ahead for the new city Àkòrí náà ni pé with joy. máa fojú sọ́nà fún ìlú tuntun ni pẹ̀lú ayọ̀. Be truly glad. Jẹ́ kí inú rẹ kó dùn ní There tòótọ́ is wonderful joy ahead of you. torí pé ayọ̀ ìyanu wà níwájú rẹ. The last point under it, which has some few subheadings. Kókó tó kẹ́yìn lábẹ́ àkòrí yìí tó tún ní àwọn kékeré Pay lábẹ́. attention is what we are looking at now. Pay close attention now. Pé kó o fi ara rẹ balẹ̀ ní ìsinsìnyí. I am creating new heaven and new earth. Mò ń dá àwọn ọ̀run àti ayé. New heaven and new earth. Àwọn ọ̀run. Tuntun. Àwọn ọ̀run tuntun àti ayé. All the former troubles, Gbogbo ìṣòro tàtẹ̀yìnwá. chaos, Wàhálà. pains Ìrora. are things of the past. Wọ́n ti di ohun ìgbàgbé. We have been looking at that for some time. Àti ń wo ilé yìí náà tó jọ And we are looking at a point there, we have been looking at a point there which is all things are new. àti wo kókó kan níbẹ̀ tó sọ pé ohun gbogbo di ọ̀tun. Under all things are new, we have considered what are those things that will be new. Lábẹ́ ilé yìí àti wo kí ni àwọn nǹkan náà tí yóò di ọ̀tun. Where we are going this morning, Ibi tá à ń lọ láàárọ̀ yìí. there will be new provisions. Pé ìpèsè ọ̀tun yóò wà. There will be new provisions for the city. Pé ìpèsè ọ̀tun yóò wà fún ìlú tuntun náà. I can't complete that this morning. Mi ò lè parí rẹ̀ tán láàárọ̀. But I will look at just about 3 sub-points Àwọn under kókó that. kéékèèké mẹ́ta ni màá kọ̀wé lábẹ́ rẹ̀. Take note. Ìdíyelé There will be new provisions for the new city. pé ìpèsè ọ̀tun yóò wà fún ìlú náà, ìlú tuntun ni. I repeat, Mo tún sọ there will be new provisions for the new city. ìpèsè ọ̀tun yóò wà fún ìlú tuntun ni. Revelation chapter 21 Ìwé ìfihàn orí kọkànlélógún rẹ̀. is our leading verse to that new provision. Ẹsẹ̀ tá a fẹ́ wò fún ìpèsè tuntun yìí. Verse 5. Ẹsẹ̀ ìkarùn-ún. Verse 5. Ẹsẹ̀ ìkarùn-ún. Ẹni tí ó jókòó lórí ìtẹ́ mi sì wí pé Yes, and he who is seated on the throne we have side. examined that sometimes ago, that who is that person sitting on the throne. Àti wo eléyìí pé ta lẹni tó jókòó lórí ìtẹ́ yìí. We saw the Father, the Almighty God, Àrí Ọlọ́run alààyè sitting on the throne. tó jókòó lórí And we ìtẹ́. saw the Son Àrí ọmọ sitting beside him. tó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. And the declaration come from heaven A sì wá sọ ọ̀rọ̀ náà jáde láti ọ̀run wá. that I will make everything new. Pé ohun gbogbo ni màá sọ dọ̀tun. I said this lecture has 2 sides. Mo ní ẹ̀kọ́ yìí olójú méjì ni. The total fulfillment when we get to the new city. Pé àṣepé pátápátá rẹ̀ tàbádé And the fulfillment in your life. àti ìmúṣẹ rẹ̀ nínú Underline. ayé wa. New people,
will go to new city. Àwọn ènìyàn ọ̀tún ni yóò lọ sí ìlú ọ̀tún. Those who will go to the new city, Àwọn tá a sì lọ sí ìlú ọ̀tún yìí. now Nísinsìnyí. all things will be new in their life. Ohun gbogbo gbọ́dọ̀ di ọ̀tún nínú ayé wọn. Those who are going to the new city Àwọn tó ń lọ sí ìlú tuntun ni. will have a foretaste of what is happening there. Wọ́n á máa tán ohun kan tó ń ṣẹlẹ̀ lọ́hùn-ún wò nígbà tó ń ṣì wà níbí. Thank you very much. The songwriter said, Olórin kan sọ wípé the foretaste of the things in heaven. ìtọ́wò ọ̀run leléyìí. Ìtọ́wò àwọn ohun tó wà The lọ́run. Bible declares, Bíbélì kan tilẹ̀ sọ. those who have been washed, those who have been saved, who have tasted the power Àwọn tó of ti the jẹ́ world ilé to ìgbàlà. come. Tán ti tọ́ agbára ayé tó ń bọ̀ wá Thank you wò. very much. It is the will of God Ìfẹ́ Ọlọ́run that ni. each of us Pé ìyẹn believers, kan wa in fact, onígbàgbọ́. it is in the plan of God. Ó wà nínú ètò Ọlọ́run. When you are saved, Pé tá a bá ti jẹ́ ní ìgbàlà. when you are washed with the blood of Jesus, Tá a bá ti fẹ̀jẹ̀ Jésù wẹ̀ wá. you begin to taste the power of the world to come. À á máa tọ́ agbára ayé tó ń bọ̀ wá So wò. the things of the world to come Àwọn is nǹkan ayé tó for ń bọ̀ wá you yìí to fún wa ni. taste in this world. Fún wa ni láti máa tọ́ wọn wò nínú gbàtà Under the láyé announcement níbí. this Lábẹ́ morning, the prophetic language that we had, talking to us about the ọ̀rọ̀ Lord's Supper àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ nípa ìbùkàrà tá a ní yìí. and declaring to us the original one will come when we get there. Wọ́n wá ń sọ fún wa yìí pé èyí tó jẹ́ ojúlówó gan-an á So tó we wà are pàdé lókè tasting lọ́hùn-ún. what we are going to read. The real one is ahead. Ìtọ́wò ohun tó jẹ́ ojúlówó gan-an But lẹ́kọ̀ọ́ it tọ́wò is for you tó to wà lókè taste lọ́hùn-ún. it now. Ṣùgbọ́n fún wa ni láti tọ́wò níbí. So now you will have new provisions. Àwa ní ìpèsè ọ̀tun níbí. New provisions ahead. Ìpèsè But ọ̀tun wà níwájú. today, new provisions for you. Ṣùgbọ́n lónìí ìpèsè ọ̀tun fún wa. New things ahead. Ohun tuntun wà níwájú. New things for you today. Lónìí náà ohun tuntun Like fún wa I said, bí mo ṣe sọ. your status will change. Pé ìkó wa ní láti yí padà. Your status will change. Ìkó wa ní Amen. Let me quickly, because I just want to touch it little by little. mo kàn fẹ́ fọwọ́ kàn án kéékèèké. In the book of Revelation, Nínú ìwé chapter ìsọ̀rí kan 21, náà, orí kọkànlélógún. verse 22, under new provisions. Lábẹ́ ìpèsè Let me ọ̀tun. begin from there. I saw no temple therein, for the Lord Almighty and the Lamb are the temple of it. You can read. Èmi kò sì rí tẹ́ḿpìlì nínú rẹ̀ nítorí pé Ọlọ́run Olúwa Ọlọ́run Olódùmarè ní Read tẹ́ḿpìlì verse rẹ̀. 22, 21, 22. Revelation. Èmi kò sí tẹ́ḿpìlì nínú rẹ̀ Thank you very much. nítorí pé Olúwa Ọlọ́run Olódùmarè ní tẹ́ḿpìlì rẹ̀ àti ọ̀dọ́ àgùntàn. In English. And I saw no temple in the city, for the Lord God omnipotent himself and the Lamb himself are The his Lord temple. God omnipotent himself and the Lamb, they are the temple of God. Ọlọ́run Olódùmarè àti ọ̀dọ́ àgùntàn náà àwọn ní tẹ́ḿpìlì. The Bible declares Bíbélì jẹ́ kó yé wa. God have been carrying Israelites under the tent in the wilderness. Pé abẹ́ àgọ́ ni Ọlọ́run ti kó àwọn ọmọ Ísírẹ́lì rìnrìn àjò nínú àjò. A time come under that tabernacle in the wilderness. Ó tó àkókò kan lábẹ́ àgọ́ yìí. I repeat, under the tent in the wilderness. Lábẹ́ àgọ́ Thank you very much. nínú aginjù. The most important thing in that tabernacle is the ark of the covenant. Ohun tó ṣe pàtàkì jù níbi In the tent in the wilderness, the most important thing inside that tent is the ark of the ohun tó covenant. ṣe pàtàkì níbi àgọ́ yìí òun ni àpótí ẹ̀rí. Thank you very much. The tabernacle was divided into sections. Àwa pín àgọ́ yìí sí ìpele The ìpele. most important part of that tabernacle is the most holy place. Ibi tó ṣe pàtàkì jù níbi àgọ́ yìí òun níbi mímọ́ jùlọ. And in that most holy place, Ibi tó mọ́ jùlọ yìí. we have the ark of the covenant. Ibẹ̀ ni àgọ́ ni àpótí ẹ̀rí wà. And we have the altar of incense. A sì ní pẹpẹ Túràrí. túràrí níbẹ̀. Where we have the ark of the covenant, inside the ark of the covenant, Nínú àpótí ẹ̀rí yìí. the most important thing in the ark of the covenant is the table of stone, Ohun tó ṣe which pàtàkì God nínú used to write his àpótí finger, ẹ̀rí yìí òun ni tábìlì where the tí Ọlọ́run law, fi the ọwọ́ Ten ara rẹ̀ Commandments was written. kọ òfin Ọlọ́run sí When they were in the wilderness, nígbà tó wà ní we agbègbè. also have the porch
the clay pot covered with gold inside and outside. A ní ìkòkò amọ̀ náà wà níbẹ̀ tí wọ́n fi wúrà bò nínú àti níta. So it is we now call it a golden pot. Àwa ń pè ní ìkòkò wúrà. And in that golden pot we have the manna, Nínú the ìkòkò fountain wúrà of the manna that Israelites were eating in the wilderness. àpẹẹrẹ mánà irú mánà tí àwọn ọmọ Ísírẹ́lì ń jẹ ní aginjù àfi sínú ìkòkò God wúrà yìí. asked them, you know that manna when they give them in the morning, Ẹ mọ̀ pé wọ́n máa fún wọn ní mánà yìí you láàárọ̀. can't keep it for lunch. O ò lè fi tó fẹ́ jẹ láàárọ̀ pamọ́ dìrọ̀lẹ́. Because God doesn't feed people 3 times a day. Torí Ọlọ́run ò kì í bọ́ nìyàn lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. 3 times food daily started in the days of slavery. Ìgbà tí oko ẹrú bẹ̀rẹ̀ ló ń bọ́ wọn ní ẹ̀mẹ́ta lójúmọ́. When Africans were carried into slavery, Nígbà tó ń kó àwọn aláwọ̀ dúdú lọ sí oko ẹrú. their masters who were using them for forced labor Àwọn ọ̀gá wọn tó ń fi wọ́n ṣiṣẹ́ àṣepa. began to feed them 3 times daily Àwọn ló wá ń bọ́ wọn ní ẹ̀mẹ́ta so that they lójúmọ́. can work very hard. Torí kán lè ṣiṣẹ́ dáadáa. But with God, throughout the Oníwájú Bible, Ọlọ́run nínú gbogbo God ìwé mímọ́. gives morning and evening. Àárọ̀ àti àṣálẹ́ Ọlọ́run máa ń fún I repeat, God gives what? Morning and evening. ẹ̀ẹ̀mejì lójúmọ́ àárọ̀ àti àṣálẹ́ ni Ọlọ́run máa ń bọ́ ni. A digression. So if Mo we yà. ask you to fast Tá a bá wa sọ pé ká gbààwẹ̀, and ask you to eat one meal tá a ní ká jẹ oúnjẹ in ẹ̀ẹ̀kan God's timetable, nínú you àkọsílẹ̀ are Ọlọ́run. only missing a meal per day Oúnjẹ ẹyọ kan péré ló jẹ lójúmọ́. because you are not expected to eat 3 times daily. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ẹ̀ẹ̀mejì péré ló yẹ ká máa jẹ. Eating 3 times daily will make you to be a glutton. Tá a bá ti ń jẹ lẹ́ẹ̀mẹ́ta àbí ìfi àti ìgbà Normally, jẹ. you should eat 2 times daily. Ẹ̀ẹ̀mejì náà ló yẹ ká máa jẹ So lójúmọ́. asking you to fast now, Because- 1 meal per day, you are only missing a meal. Tá a bá wá ní ká gbààwẹ̀ pé ká jẹun lẹ́ẹ̀kan lójúmọ́ oúnjẹ ẹ̀ẹ̀kan péré náà How many of you are in slavery? Mélòó nínú wa ló wà ní oko ẹrú? We have been delivered from slavery. A ti dòmìnira lọ́wọ́ oko You are no ẹrú. longer in bondage. A sì nínú ìdè. And you will never go into A bondage. sì ní wọnú ìdè ní lórúkọ You Jésù. won't go into the bondage of the belly. A ní lọ sí ìdè ikù You won't lórúkọ go into the Jésù. bondage of Satan. A ní lọ sí ìdè Amen. You lórúkọ won't go into Jésù. the bondage of the flesh any A ní longer. lọ sí ìdè Amen. ẹran ara lórúkọ Jésù. So, you have the session, the holy place. After the most holy place, you have the holy place, and that is the tent, the tabernacle of the priest. Lẹ́yìn ibi mímọ́ tó lọ, ibi mímọ́ tó wà tí àwọn wòlíì máa ń wà. Priest, Àwọn àlùfáà máa ń wà. the sons of Aaron. Àwọn ọmọ Árónì. There we have the table of the shewbread. Ibẹ̀ ni tábìlì Just listen àkàrà to me, ìfihàn Lord. máa ń wà. The table of the shewbread. Ibi àkàrà ìfihàn yìí. Where we have the 7 golden lampstands. Ibẹ̀ ni àwọn ọ̀pá fìtílà méje wà. Golden. Ọ̀pá fìtílà wúrà méje. Thank you very much. That table of shewbread. Tábìlì àkàrà ìfihàn yìí. Every morning, Láràárọ̀. the priest will bring new bread, just baked, Àlùfáà gbé búrẹ́dì tán ṣẹ̀ṣẹ̀ unleavened gbé wá bread, láti inú àgbàyan. fresh, Àkàrà aláìyí. and set it there. Á gbé sórí tábìlì yìí. Tomorrow morning, they will come back again Láàárọ̀ làwọn tó ń bọ̀. with a fresh bread. Pẹ̀lú búrẹ́dì tán ṣẹ̀ṣẹ̀ yan. They will now remove the one they placed there yesterday. Èyí tí wọ́n gbé síbẹ̀ lánàá wọn á gbé kúrò. It's their food. They will eat it. Wọ́n ló ní oúnjẹ wọn ni wọ́n á jẹ They will yẹn. eat it there in the temple. Wọ́n á jẹ níbẹ̀ níbi pẹpẹ níbi tábìlì níbẹ̀. It's their duty to come there every morning. Ojúṣe wọn ni láti wá síbẹ̀ ní Come àràárọ̀. and trim the lamp so that the lamp should keep on burning. They will put oil and they will remove dust from the face of the lamp. Ojúṣe wọn ni láti gbọn kúrò láti bu òróró sí àwọn àtùpà wọ̀nyí kan tó 24/7, ní gbogbo that lamp must be burning. àtùpà yìí gbọ́dọ̀ I'm máa coming dùn there. ní gbogbo That's ìgbà. what I'm talking. Òun padà bọ̀ níbẹ̀. Bread, daily bread for the priest. The Àkàrà lamp ojoojúmọ́ to keep on burning. àti That is the òòlà tó máa dùn tabernacle lójoojúmọ́. in the wilderness. Ìyẹn ni àgọ́ nínú And it aginjù. is only the priest that can go into that holy place. Àwọn àlùfáà nìkan ló sì gbọ́dọ̀ lọ síbi àkàrà But ìfihàn the yìí. most holy place, Ṣùgbọ́n ibi mímọ́ jùlọ it is the high priest olórí àlùfáà who goes into that place
just once a year. Nìkan ló máa ń lọbẹ̀ ní ẹ̀ẹ̀kan ṣoṣo And he cannot go empty-handed. Kò sì lè lọ lọ́wọ́ òfo. He must go with blood, Ó ní láti lọ pẹ̀lú not ẹ̀jẹ̀. his own blood. Kì í ṣe ẹ̀jẹ̀ ara rẹ̀. He must sacrifice for himself and for the people once a year. Á rúbọ fún ara rẹ̀ àti fún gbogbo You want to ènìyàn see lẹ́ẹ̀kan. that once a year sacrifice on your own, you can read Leviticus chapter 16. You will get it there. Tá a bá fẹ́ kà ó wà ní ìwé Lẹ́fítíkù orí 15. That was the day of atonement. Ọjọ́ ìsìn. He will go before God Á lọ síwájú Olúwa. and seek reconciliation for himself and for the people. Á bá Ọlọ́run làjà àti àwọn ènìyàn pẹ̀lú. So when we are talking of the temple, Tá a bá ń sọ̀rọ̀ nípa tabernacle was the foundation of the temple. àgọ́, ó jẹ́ ìpìlẹ̀ tẹ́ḿpìlì. Thank you. When Moses was commanded to build the tabernacle in the wilderness, Nígbà tí Ọlọ́run pàṣẹ fún Mósè pé kó kọ́ àgọ́ yìí ní aginjù. he told him, look at the example I'm going to show you up. Ó ní kó wo àpẹẹrẹ tóun á fi hàn látòkè So he wá. brought Moses up Ó fa Mósè lọ and he gave sókè. him an example of top. Ó wá fi àpẹẹrẹ hàn látòkè. Go and make a replica of it in the world. Àpẹẹrẹ eléyìí gangan lọ ṣe sínú ayé. When Solomon wanted to build the temple, Nígbà tí Sólómọ́nì kẹ́kọ̀ọ́ tẹ́ḿpìlì. Solomon constructed that temple, Ó kọ́ tẹ́ḿpìlì yìí. a replica of the tabernacle. Irú àpẹẹrẹ yìí tí Mósè ti ṣe. The only difference between the temple Ìyàtọ̀ tó wà láàrin and the tẹ́ḿpìlì tabernacle was that àti àgọ́. the tabernacle was made with cloth. Aṣọ la fi ṣe àgọ́. David rejected that. Mósè ò wá fẹ́ eléyìí mọ́. Not Moses. David. Dáfídì ò fẹ́ eléyìí mọ́. David said, I build a house with wood, with so many decorated things. He said it is insulting for God to be living inside a covered cloth. Dáfídì ní mo fi igi kọ́ ilé pẹ̀lú ohun mèremère gbogbo. Ó ní ohun ìríra ni kí Ọlọ́run wá máa gbé nínú aṣọ. So when Solomon now built the house, Nígbà tí Sólómọ́nì wá fẹ́ kọ́lé fún he did it Ọlọ́run, with stone. ó wá fi òkúta kọ́. And that you can't see the stone. So it is a golden temple. Kì í ṣó àtẹ̀rí òkúta ọ̀hún, ó jẹ́ ní wúrà. It was constructed with stones, Òkúta náà fi kọ́ ní tòótọ́ o. but covered inside and outside with gold, Ṣùgbọ́n gbogbo òkúta wọ̀nyí pátá àti nínú àti níta la fi wúrà. including the top. Títí kan orí páànù rẹ̀ When you pẹ̀lú. enter Jerusalem Tó o bá wọ and Jerusalem, you are looking at the temple of Solomon, wàá máa wo tẹ́ḿpìlì Sólómọ́nì lọ́ọ̀kan. when as the sun is coming, it Bí òòrùn will ṣe ń be on the jáde, top of the mountain. a máa dán So yẹrẹyẹrẹ it lórí was the tẹ́ḿpìlì. glory of Israel. Ògo àwọn ọmọ Ísírẹ́lì ní tẹ́ḿpìlì yìí jẹ́. So all the things in the tabernacle, Gbogbo ohun tó wà nínú particularly the most holy place, Pàápàá jùlọ ibi was made of gold. wúrà láti ṣe gbogbo. Most things there gold. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ohun tó wà níbẹ̀ wúrà ni. Some other lectures, Nínú àwọn ẹ̀kọ́ mìíràn, we shall remind ourselves àtúnrán ara wa of létí. the details of the tabernacle or the temple. Àwọn ohun tó jinlẹ̀ tó wà nínú àgọ́ yìí. But our concern today, Ṣùgbọ́n èyí tó kàn wá gan lónìí. God gave Israel Ọlọ́run fún tabernacle àwọn in the ọmọ wilderness. Ísírẹ́lì ní àgọ́ nínú aginjù. At the time, tabernacle vanished. Lákòókò kan, àgọ́ yìí pòórá. It entered into the temple. Ó di tẹ́ḿpìlì. Are you listening to me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? The ark of the covenant moved into the temple. Àpótí ẹ̀rí wá wọnú tẹ́ḿpìlì And lọ. the day the ark of the covenant was going to the temple in the days of Solomon, Ọjọ́ tí àpótí ẹ̀rí yìí fẹ́ there wọ was a tẹ́ḿpìlì ní big ìgbà tó cloud. wà. Ìkúùkù gbogbo And the ọwọ́ glory of God entered into the tabernacle. Ògo Ọlọ́run sì wá wọnú To an extent tẹ́ḿpìlì that yìí. the priests could not do their duty. Tó bẹ́ẹ̀ gẹ́ tí àwọn àlùfáà ò lè ṣe ojúṣe wọn. And God told them, Ọlọ́run wá sọ fún wọn if you follow me, pé ẹ máa tẹ̀lé mi. this temple will remain. Tẹ́ḿpìlì yìí á wà níbí But ní tirẹ̀. if you don't do what I want, Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ṣe ohun tí mo pa láṣẹ I fún will yín, pull off this temple. màá ti tẹ́ḿpìlì yìí wó. Ezekiel gave us the revelation. Ìsíkẹ́lì ló fún wa ní ìfihàn yìí. When the temple was to be destroyed, Nígbà tá a fẹ́ wó tẹ́ḿpìlì, Ezekiel saw the glory. Ìsíkẹ́lì rí And ògo Ọlọ́run. when the glory entered the temple in the beginning, Bí ìgbà tí he ògo now yìí kọ́kọ́ saw wọ the inú glory now tẹ́ḿpìlì moving out of the ó temple, wá rí ògo yìí kan náà tó ń jáde kúrò nínú tẹ́ḿpìlì. and the glory left. Ògo yìí sì lọ nítòótọ́. Ichabod.
ìkábodù the glory departed. pé ògo lọ. May God's glory not depart from ògo you. ọlọ́run ò ní fi wá sílẹ̀ lórúkọ I Jésù. repeat, may God's glory not depart from you. mo ní ògo ọlọ́run ò ní fi wá sílẹ̀ So lórúkọ the Jésù. temple was pulled down by the Babylonians. àwọn bábélì ló wá wó tẹ́ḿpìlì So, yìí. and let me now go to the scripture. So, Àwa I've lọ given sílé you ìwé a mímọ́. little background so you can now follow my mo lecture. ti fún wa ní ìfáàrà díẹ̀ nǹkan tí mo wá fẹ́ fọ ayé Acts wa. chapter 7 verse Ṣé àpọ́stélì 8 orí will clear keje. me. Point number 1 there. God does not dwell in temples made with hands. pé ọlọ́run ò kì í gbénu tẹ́ḿpìlì tí a fi ọwọ́ kọ́. ṣùgbọ́n ọ̀gá ògo kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́ gẹ́gẹ́ bí wòlíì. Beginning from láti ẹsẹ̀ kẹtàdínláàádọ́ta. 47. ṣùgbọ́n Sólómọ́nì kọ́ ilé fún un. Solomon built a house for God called a temple. ṣùgbọ́n ọ̀gá ògo kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. The Most High God does not dwell in houses made with what? With hand. ọlọ́run ọ̀gá ògo kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. God even told Solomon ọlọ́run sọ fún that Sólómọ́nì. he's dwelling in thick darkness. ó ní òun gbé nínú òkùnkùn. He didn't tell them that he's coming to dwell there. kò sọ fún wọn He pé òun told láti gbé them, nínú I'm not tẹ́ḿpìlì. going to read it this morning. He told them the house to be is a house of sacrifice. ó sọ fún wọn ó ní ilé tẹ́ ẹ kọ́ ilé ètùtù ní ilé ẹbọ. Fóun gbé bẹ́ẹ̀. Dàtà Pé inú òkùnkùn biribiri ló ń gbé. I dwell in darkness, thick So darkness. God was not living in that tabernacle. Pé ọlọ́run ò gbé nínú. So God has never lived in tabernacle. Ọlọ́run ò tí ì gbé nínú àgọ́ rí. The prophets are declared Àwọn God wòlíì does ti not sọ. live in temples. Pé ọlọ́run ò gbé nínú tẹ́ḿpìlì. So they were only using that as a sacrifice. Wọ́n kàn ń lo ibẹ̀ fún ẹbọ And láwọn. when Jesus came, Nígbà tí Jésù sì dé, the end of all offerings, the end of all sacrifice, òpin gbogbo ìrúbọ but àtẹbọ. a single sacrifice, Pé ìrúbọ ẹyọ kan péré. as declared in Psalm 40, Ó ti sọ and nínú echoed Dáfídì in Hebrews chapter 10, ó tún ti sọ ní ìwé Pétérù orí kẹwàá ẹsẹ̀ ìkeje. Hebrews chapter 10, Ìwé we Pétérù read orí from kẹwàá verse ẹsẹ̀ 7. ìkeje. nígbà náà ni mo wí pé Yes, kíyèsí yes, nínú ìwé kíkà nì bí a gbé kọ nípa ti èmi yes. mo dé láti ṣe ìfẹ́ rẹ You are Ọlọ́run. reading. nígbà tí ó wí ní ìṣáájú pé ìwọ kò fẹ́ ẹbọ àti ọrẹ àti ẹbọ sísun àti ẹbọ fún ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni wọn kò ní dídùn sí wọn àwọn èyí tí à ń rú gẹ́gẹ́ bí òfin. You are reading in English. Then I said, Behold, here I am, coming to do your will, O God. Here I am, coming to do your will, O God. Yes. To fulfill what is written of me in the volume of the book. I've come to bring to pass, to make it fulfill all that you have written in all your records. All the records of the Old Testament, all that you have spoken, my presence in the world is to bring it to pass. Ní láti mú ohun gbogbo wọ̀nyí ṣẹ. So here I am Èmi nìyí to fulfill all your written agreements. láti mú àkọsílẹ̀ rẹ ṣẹ. You are not interested in sacrifice, O nínú dídùn in ní offerings, ẹbọ. all according to the Fi law. ọrẹ gbogbo rẹ̀. Because Nípa I know àkọsílẹ̀ you torí mo don't mọ̀. eat bulls, you don't eat goats, you don't drink the blood of Pé goats. o kì í mu ẹ̀jẹ̀ ewúrẹ́, o kì í mu ẹ̀jẹ̀ àgùntàn. I now declare, Wá no, sọ, I come to do thy will, mo dé Olúwa O God. láti ṣe ìfẹ́ rẹ̀. Declaring that Ní sísọ eléyìí, you are putting an end to all that have been written before under the law. o ti fi òpin You sí are gbogbo tí a ti kọ removing sílẹ̀ nínú the òfin. Òun ti fi All kúrò the nonsense, gbogbo àwọn ohun tí ò sacrifices tọ́. of the first, evils of the first, Àwọn ibi tí the ìṣáájú. troubles of the Àwọn first. wàhálà àti ìṣáájú. My fulfilling this law is to take them out of the way. Ní mímú òfin ìṣẹ́ ni pé ká mú wọn kúrò lójú ọ̀nà. Kó o mú ti ìṣáájú. Remove the first. Ó mú ti ìṣáájú kúrò kí ó lè fi ìdí èkejì múlẹ̀. The law of sin, the Òfin law of sacrifice, òfin àwọn ìrúbọ. the law of evil, Òfin ibi. curses, Ẹ̀sùn ìnira. agony, Ìrora. all that has come in the first, Gbogbo tó Adam. ti wà nínú àwọn tí àkọ́kọ́ nínú Ádámù. If there is no Adamic nature, Adamic sin,
There will be no tí ò bá sí offering. ẹ̀dá Ádámù There will be bí no sacrifice. ẹ̀ṣẹ̀ There will be no offering. kò ní sí ìrúbọ I've àti come, ọrẹ. oh God, to fulfill your promise. Mo ti wá Olúwa So That's coming to wicked. do that, remove the stress, ní wíwá láti ṣe eléyìí mo ti ìdájú evils kúrò of the past, àwọn ibi tó pains ti kọjá of the past, àwọn ìrora tó ti kọjá agonies of the past, àwọn ìrora chaos of the past. àwọn wàhálà Let that be removed. kí gbogbo rẹ̀ tó ṣe gáfárà Establish the second. mú ìdí èkejì múlẹ̀. You don't take offering. O ò gba ọrẹ You don't take sacrifice. bẹ́ẹ̀ ni o gba ẹbọ. I only now decide. Mo ti pinnu. I offer myself as an offering to you. Mo jọ̀wọ́ ara mi gẹ́gẹ́ bí ọrẹ. When you now accept me, tó bá ti gbà mí. remove the first. mú ti ìṣáájú kúrò. Remove the evils of the first. mú ibi ìṣáájú kúrò. Jesus offered himself Jésù as jọ̀wọ́ ara rẹ̀ only offering. gẹ́gẹ́ bí ọrẹ kan ṣoṣo. Listen to me, I'm talking to you. Ẹ tẹ́tí sí mi Because ẹ̀yin ni mo bá sọ̀rọ̀. I'm talking why there is no temple where we are going. Mò ń sọ̀rọ̀ nípa ìdí òfin tẹ́ḿpìlì níbi tá à ń lọ lọ́hùn-ún. To fulfill that. Láti mú eléyìí ṣẹ. Because the temple was a place of offering. What is Nítorí it? tẹ́ḿpìlì jẹ́ ilé ẹbọ. Ilé kí ni mo pè é? Èèwò. Nígbà tí Ọlọ́run lòun fẹ́ ẹbọ àti. Gọ̀ọ̀sẹ̀. Ṣé temple máa dúró? Sacrifice I need no. Èèwò. They Ó are túmọ̀ for sí temple pé cannot òfin stand. ti dé bá temple It nígbà tí means a bá the ti end mú ẹbọ of kúrò. into temple The where coming the of offering is Jesus taken away. is the end of all offering. Wíwá The end of all sacrifice. gbogbo ọrẹ àti ẹbọ. No more offering. Kò sí ọrẹ mọ́. No more sacrifice. Kò sí ẹbọ mọ́. The only sacrifice God now accepts is the offering of Christ. In now Ẹbọ àti ọrẹ kan. Àràmọ́ òní tó Jésù fi ara rẹ̀. What? Pé mo dé Olúwa láti ṣe ìfẹ́ rẹ̀. Two things. Ohun One, méjì. Ìkíní. God accepted that sacrifice. Ọlọ́run sì gba ọrẹ yìí. The blood of the sacrifice was taken to the Holy of Holies in heaven. Ẹ̀jẹ̀ ẹbọ yìí a gbé lọ sí ibi mímọ́ jùlọ lókè. So, with immediate effect, on the day Jesus was doing this, Lọ́gán nígbà tí Jésù ṣe lọ́wọ́. confirm it that Ọlọ́run look, fìdí rẹ̀ múlẹ̀ pé no more temple, pé kò sí tẹ́ḿpìlì. no more Pé sacrifice. kò sí ìrúbọ kankan God mọ́. entered the temple in Jerusalem Ọlọ́run and wọnú pulled tẹ́ḿpìlì down Jerusalem. and pulled down the veil of the temple. Ó ja aṣọ ìkélé tẹ́ḿpìlì. Láti No, they don't normally see the place. If you see it, you will die. wọn kì í rí ibi mímọ́ Go there jùlọ. without blood, you Ẹnikẹ́ni tó bá die. yà á kú tí olórí àlùfáà kan lọ síbẹ̀ láì gbé ẹ̀jẹ̀ lọ́wọ́ ikú ni. I told you some time ago. Mo sọ fún wa láìpẹ́ yìí. Even Zachariah went there Sakaraya gan ó with lọ all síbẹ̀ sacrifices, with pẹ̀lú all of gbogbo it. ẹbọ pẹ̀lú gbogbo ọrẹ. Because for one thing or the other, Ṣùgbọ́n fún he ìdí became kan àti dumb. òmíràn He became dumb. ó yà di tibẹ̀ jáde. He became dumb on the Ó yà inside. di. So you know, you don't see the temple. Wọn And kì you í know, rí inú. because the temple, the most important place is the temple. Read Hebrews 11. The most important place is the temple. Ibi tó Is ga the jù Holy nínú of tẹ́ḿpìlì Holies. ibẹ̀ ni ibi mímọ́ jùlọ yìí. So the day Christ died, Lọ́jọ́ tí Jésù kú, the Holy of Holies was pulled down. ibi mímọ́ jùlọ yìí Ọlọ́run kì í gbó fúnra Whatever rẹ̀. will not allow you to see the face of God have been pulled down. Ohunkóhun tí ò bá ní jẹ́ kó rí ojú Ọlọ́run gbogbo rẹ̀ láti End wò. of the old order. Òpin sí gbogbo àwọn ìlànà láéláé. The end of the old order. Òpin dé bá ìlànà láéláé ìlànà. All that has come upon you because of the sin of Adam. Gbogbo ohun tó ti dé bá wa ti torí ẹ̀ṣẹ̀. All that you have been going through that is giving you pain and agony. Gbogbo ohun tá a ti ń là kọjá tó mú wàhálà àti Jesus ìrora said, wá. I have come to do thy will. Jésù ní ìfẹ́ rẹ̀ ni mo dé láti And the ṣe. end of the old order. Àti ó sì fi òpin sí gbogbo ìlànà And láéláé. then Jesus took the blood to the altar. Ọjọ́ tí Jésù gbé ẹ̀jẹ̀ dé. God accepted the sacrifice. Ọlọ́run sì gba ẹbọ As náà. I've been telling you here, God said, Gẹ́gẹ́ bí mo ṣe máa. tie the sacrifice to the horn of the Èso altar. ẹ̀jẹ̀ náà mọ́ ìwo pẹpẹ. What's your request? Kékì ni ìbéèrè rẹ. And Jesus knelt and said, This is the day the Lord has made. Ó ní èní gan ni ọjọ́ I tí will be Olúwa dá. glad and rejoice in Èmi it. ó máa yọ̀, màá sì God máa will ṣe ní make dídùn you nínú. glad. Ọlọ́run á fún ọ amúnú rẹ dùn. You know, I've told you there's wonderful joy ahead of Bí you. ayọ̀ ìyanu ó wà níwájú wa. Jesus brought that wonderful joy. Jésù ló mú ayọ̀ And ìyanu. God told him, What is your Ọlọ́run wá request? sọ kí ni ìbéèrè? Bring peace, Rán shalom, àlàáfíà. shalom, prosperity, Rán bring àlàáfíà. peace, bring peace, Rán bring àlàáfíà. salvation. Rán ìgbàlà. The end of the old order. Òpin dé báyìí. All pain to Gbogbo ìrora. Òpin dé So báyìí. when he was going away, the moment he shouted, Lord, into your hand I commend my spirit. Nígbà tó ń lọ, It is kété tó finished. pé Olúwa ní ọwọ́ rẹ̀ ni mo fi ẹ̀mí mi lé The olùwà parí. tabernacle, the temple was pulled down. Àwo tẹ́ḿpìlì The lulẹ̀. moment he declared, Here I am,
Ní kété tó sọ pé to èmi do thy will. láti ṣe ìfẹ́ And to rẹ̀. your hand I commit myself. Pé ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé. All other was pulled down. Ìlànà ti láéláé àbíwó. And that is the foundation for you. Ìpìlẹ̀ sì nìyí fún wa. You want God to pull down the old order. Tó o bá ń fẹ́ kí Ọlọ́run kó bi àwọn Paul láéláé said, wó. Paul I sọ pé encourage you, I advise you. pé mo gbà yín ní ìyànjú. Give yourself. Ara. Hebrews 12. Sorry, Romans 12. Ìwé Róòmù orí kejìlá. Let me use the Bible language. Romans chapter 12. So that you will know how the temple, where the temple is, what the temple is. Romans chapter 12. Ìwé Róòmù orí Nítorí náà, kejìlá. Yes, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, you are ará. in English. Yes. I appeal to you therefore, brethren. I appeal to you, therefore. Kí ẹ̀yin kó ṣe ara yín fún Ọlọ́run bí ẹbọ No ààyè. more bulls. No more goats. Kò sí màálùú. Are you listening to ewúrẹ́ me? mọ́. Eh? No more tortugas. Kò sí àdàbà. What is God requesting? Give Ọlọ́run bèrè yourself fún. to God as what? That's a Ẹ living jọ̀wọ́ ara yín. A living fún what? Ọlọ́run. sacrifice. Bí ọ̀rọ̀ ẹbọ mímọ́. Like Jesus said, here I come to do thy will. You do now will come sincerely Ìwọ náà wà wá ọdún without tó hiding náà anything. You know láì God. fi ohunkóhun pamọ́. Take note. Sí èsì léyìí. God does not, I said it to my brethren yesterday, Mo sọ fún God àwọn does ará not ní need lánàá. you to survive. Underline my language. God doesn't need you to survive. Bí Ọlọ́run ò fẹ́ kó wà láàyè. Kò ní ìdí rẹ pé kọ́ ìwà láàyè Ọlọ́run kò ń ṣe pé ìwọ ló máa jẹ́ kọ́ lọ́n wà láyé. Kò fẹ́ Ìgbàgbọ́ ìlú ìdọ́ láti wà kò di láàyè. aláàyè. It doesn't need you to survive. Ọlọ́run ò fẹ́ wa fún ìwà láàyè rẹ̀. Bó wà kò yí Ọlọ́run Whether we are padà. alive or not, Tí mo ní kò doesn't change God. Eo, It doesn't change God. bó o ṣe kò yí Ọlọ́run. Whether you do it or not, it doesn't change God. Tó bá ti nu tí Ọlọ́run bá ti ní kó o ṣe kinní kan. If Wọ́n ló God máa says jẹ́ o. do something, you will eat it. It is for you, for your benefit. Fún ìwọ ni àti fún àǹfààní rẹ. Ẹ fara yín fún Ọlọ́run ní ẹbọ àyè. Bó o Surrender ṣe yourself. kò yí Ọlọ́run If padà. you don't do that, that's Mo what ní kò doesn't change God. Eo, It changes kò yí God. padà. Kò kán, kò mí. Kò ní kó má jẹ́ láàánú. It won't Kò move ní him. kó má ṣe ohun tó máa ṣe. That So, doesn't I repeat, God cause him not to be doesn't need merciful. you to survive. Pé Ọlọ́run ò nílò wa fún ìwà láàyè rẹ̀. You know, for instance, some of you will say, you need your wife to survive. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ a lè sọ pé láìsí ìyàwó láìsí bàbá a lè wà láàyè. Children, you all need your parents to survive. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ wẹ́wẹ́ wọ́n nílò àbí wọn fún ìwà láàyè. Children need your parents to do what? Àwọn ọmọ wẹ́wẹ́ wọ́n nílò And àwọn you òbí wọn fún men ìwà láàyè. and women, when you are growing old, you need your children to do what? Àwa òbí náà a nílò àwọn ọmọ wa At nígbà tá a bá ń any stage dàgbà in your fún ìwà life, láàyè. God doesn't need you to do what? Ṣùgbọ́n ní gbogbo ayé wa Ọlọ́run ò nílò wa fún ìwà láàyè tirẹ̀. Whatever He asks you to do is for your benefit. Ohunkóhun tó bá ní ká ṣe fún àǹfààní ara wa ni. It is you that will shop everything. Àwa là á jẹ gbogbo rẹ̀. I said it on Tuesday Bible study. Mò ń sọ nínú ẹ̀kọ́ Bíbélì The ọjọ́ widow of Sarapha, tó kọjá. you remember her? Kò Sẹ́ráfátì yìí. You all remember her? Gbogbo wa la There rántí was rẹ̀. famine in Israel for good 3 years. Èèyàn mú ní Ísírẹ́lì fún odidi ọdún mẹ́ta. Take note, God doesn't need that woman to feed Elijah. Kì í ṣe pé bóyá ṣe ni Ọlọ́run nílò obìnrin yìí láti tọ́jú He doesn't Èlíjà. need that woman at all to take care of Elijah. Kì í ṣe pé ó nílò rẹ̀ láti tọ́jú rẹ̀. What God needs is that woman. Ẹni tí Ọlọ́run wá gan ni obìnrin yìí. Òun Before méjì ló wà God níbẹ̀. sent Elijah to that woman, God has been feeding that Elijah with water. Ọlọ́run tó rán ìránṣẹ́ rẹ̀ Omi kan wà tí yóò gbẹ yìí Èlíjà ó ti ń lọ́bẹ̀. tọ́jú rẹ̀ fúnra rẹ̀ Ṣé ẹ rántí? ní tí odò kan. Èèó, ìgbà tí omi yẹn gbẹ, When the stream got dry, ọ̀run náà ti máa gbé omi wá láti inú fíríjì. then God will send Bọ́nà ti máa gbé particular board to bring water to the wọ́n mouth of dẹ̀ God. gbé búrẹ́dì tó ṣẹ̀ṣẹ̀ tinú oògùn And the jáde. fresh baked bread. Tó bá ń jẹ́ òní máa jẹ búrẹ́dì ìta yẹn. If you eat that type, you will not be Ó ṣẹ̀ṣẹ̀ fresh. the one outside. Mo ti sọ fún yín, If you ọmọ mi eat kan máa fresh bread. gbé búrẹ́dì ní kaná láàárọ̀. Told us that Ọjọ́ kan agídí ni mo fẹ́ one of my sons do bake those bread early in the morning. a máa lọ ń lọ. Mo màmá yójú kí n tó gorí ọ̀tà láàárọ̀ yìí. Á burú kí n máa sùn níbi máa ti ń ṣẹ̀kọ́. I have to caution myself. Kíákíá mo Not gbọ́ to eat bẹ̀lẹ́ too ọ̀fun. much. Mo gbọ́ bẹ̀lẹ́ ọ̀fun. Ni wọ́n gbé búrẹ́dì yẹn tó tún ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ó ṣẹ̀ṣẹ̀ Fresh yí òdodo. bread.
wọ́n á gbé fún láàárọ̀. You give in to him Tó bá tó in the dalẹ́ morning, kí ni wọ́n máa ṣe. in the evening, same thing. Ọlọ́run á ronú títí pé God ọmọbìnrin kan máa kúkú yà. There was a particular woman that wants to die. Ọlọ́run á sọ̀pù. Then God stopped that Mi one. ò ní fún ọ ní búrẹ́dì jẹ mi. I will now supply this bread again. Elijah does before that thing has finished. Okay, I now command you, go to Serapha. Mo wá pàṣẹ fún ọ. There is a woman there. Lọ sí Serapha tí I've obìnrin kan commanded wà that níbẹ̀. woman to feed you. Mo ti pàṣẹ fún obìnrin náà láti But bọ́. can that woman feed Elijah? Ṣé obìnrin yìí lè bọ́ Èlíṣà? Ṣé ó lè bọ̀? Ṣé ó lè Ṣé ó bọ́? gan lè bọ́ra ẹ̀? Can she feed herself? Bí ṣé ó lè bọ́ra ẹ̀? Can she feed herself? Òun náà wá gbéra. The man of God moved. As he was going, Bó ṣe ń lọ, he saw this. ó wá rí obìnrin. Madam, Ní obìnrin, please give me a cup of water. jọ̀ọ́ kọ́ọ̀bù omi kan ni kó fún mi. And that was the test. Ó sì jẹ́ ìdánwò ńlá. What do I call it? Because no rain for how many years? Torí pé kò sí òjò Yeah, yeah, yeah. fún nǹkan bí ọdún mẹ́ta nílùú wọn nígbà náà. Give me water. Jọ̀ọ́ fún mi lómi. If I ask you to give me water now, some of you can bring a crate of. Tí mo bá béèrè omi lọ́wọ́ wa báyìí, ọ̀pọ̀lọpọ̀ wa lè kó àìmọye ìdí omi wá. That crate of sachet of bottled water comes from the fridge. Is that not so? À á sì rí i pé omi We tó almost fẹ́ bring them. Pastor wants water. Àbí bẹ́ẹ̀ pé kọ́. ìránṣẹ́ Ọlọ́run But fẹ́ if there is a drought ṣùgbọ́n tí to get a ìyàn cup, bá mú it will be a problem. àti rí Took the ife cup omi kan alágbára. and she was going. Madam, Obìnrin yìí sì ṣe ń lọ, ó tún pè é, madam, please, arábìnrin, just a little bread. àkàrà kékeré sí o. If you want, Tó what bá you jẹ́ do? ìwọ ni, kí ni wàá sọ? Èsì o. I don't have, Kò dẹ̀ ní láéláé. and she will never have. Ọlọ́run ò ní ìdí búrẹ́dì rẹ̀. God ní Kéèdìjà ó tó jẹun. bread. Tó bá ní kò sí ẹjọ́ sẹ́díjà ò ní jẹun. If the woman should deny Obìnrin yẹn me, ní kò sómi, kò sí búrẹ́dì. Elijah will be fed by God. Ee o. God will Nínú direct him to another. ó lè ní kó jókòó síbẹ̀ kẹ́yẹ tó máa mú. He may be even commanded to sit there and for another bird to feed him Pé there. o ní kò sí. That you said nothing. Kò ná Ọlọ́run ní ìkẹ́kẹ́. It cost God nothing. Kí mo ní kò ṣe. Doesn't cost God Kò yí anything. padà. That can change him. It is sir. Sir, I have just a little oil and a little flour. pé ìwọ̀nba òróró kékeré àti ìyẹ̀fun kékeré ni mo mà ní sílé. When you see me going, I was going to get a little wood, firewood, to prepare the last meal. Dídí tó rí mi níbí mo wá láti wá igi kí n pèsè oúnjẹ tó I want kẹ́yìn to nínú prepare ilé the mi. last meal. Oúnjẹ I tó have a kẹ́yìn. boy. Mo ní ọmọ I don't have kékeré an husband. ṣùgbọ́n mi I ò want to lọ́kọ. prepare this last meal Oúnjẹ tó for kẹ́yìn my child to eat, pé kí n fún ọmọ mi kó jẹ. because that is the way you mothers behave. Bẹ́ẹ̀ni òbí ṣe máa ń ṣe náà nìyí. Abi, because even if you are going to die, you will ask your mother or you will ask your child to do what? Bébí tiẹ̀ ń pa wá kú lọ, ọmọ wa ló máa ṣáájú láti I kọ́kọ́ told jẹ. you sometimes ago that when the Mo sọ woman fún wa was nígbà to die, the woman died the next day. Oh. Obìnrin kan She fẹ́ had kú bó tilẹ̀ liver jẹ́ pé ó problem. kú o, ó ní wàhálà I went to ẹ̀dọ̀. sit down in the hospital, Mo lọ rí nílé ìwòsàn. and as I was, she opened her eyes and saw me. Said, Ó wá lajú ló wá rí I mi. said, yeah, right. You know Ó what pè she mí did? mo lé mi You nìyí. know, our daughter was taking care of her. You know what she did? She lay close to that daughter. Ọmọ rẹ̀ ló ń tọ́jú rẹ̀ níbẹ̀. Ó wá di ọwọ́ ọmọ yìí mú. After that, Ó wá fi ọwọ́ rẹ̀ lé mi lọ́wọ́. I pray for her. Ó ní kí n bá I òun said, gbàdúrà. Mama, it is you that I want to pray for. Mo ní ìwọ gan ni mo wá gbàdúrà fún un. She's telling me it is my child that needs your. Ó ń sọ fún mi pé ọmọ mi yìí ló nílò Take àdúrà care tó of bá my mi gbàdúrà child. fún bá mi Mama, it bójútó. is you. Leave her alone. She's always with me. Mo wá ń sọ fún pé ní gbogbo ìgbà ló wà lọ́dọ̀ mi. The daughter is a member of the church. Please take care of her. Don't leave her. Take care of her. Mommy, ẹ̀yin ni mo wá wá. Bẹ́ẹ̀ ni obìnrin ṣe é ṣe ni. That is the nature of women. Bó kú. Ẹ lè sọ fún ọ dádì pé kò sí kẹ̀kẹ́ nù lé You o. can tell your husband that I have nothing. Ìrọ̀lẹ́ ń pa. Tọ́mọ yín bá ti dé ó wà nù. If your child should come, you will give him that 10 naira. Mo ti kúrọ́ mọ́ yín. Am I lying against you? Mo ti bú ẹ̀yin obìnrin. Maybe he have abused you.
So the woman gave, you all know the story. Gbogbo wa la mọ̀ ìtàn yìí. Who benefited from that action? Ta ló jẹ àǹfààní ìgbésẹ̀ tóbìnrin yìí gbé? Can you answer me? God. Obìnrin yìí ló jẹ àǹfààní rẹ̀. So when God now says, Tọ́lọ́run bá ti fi. give yourself as a living sacrifice to God. Kájọ̀wọ́ ara wa gẹ́gẹ́ bí You only need to open your mind and say, ohun tá a nílò I come, oh God, to do your. Ṣé Olúwa mo dé láti. I won't do what I like again. Pé mi ò ní ṣe èyí tí mo I fẹ́ will mọ́. not follow my ordinances again. Mi ò ní máa tẹ̀lé I ìlànà won't ara mi. sacrifice anything again. Mi ò ní ṣe I ìrúbọ won't sánmọ́. do things the way I've been doing Mi it. ò ní máa ṣe bí mo ṣe ń ṣe. Whatever the Bible says, whatever Jesus says, I will follow. Èyí tí ìgbé mímọ́ bá sọ tí Jésù ń sọ ni màá tẹ̀lé. Like Mary told those who were the Cana in Galilee, Bí Màríà ṣe sọ fún àwọn ti Ghana. whatever it says to you. Ó ní ohunkóhun tó bá wí fún yín ẹ ṣe. So what God is expecting from you, Ohun tí Ọlọ́run fẹ́ to látọ̀dọ̀ wa. remove the old order, Láti mú ìlànà tàbítọ́ kúrò. bring the temple down into your life. Láti lè mú tẹ́ḿpìlì sọ̀kalẹ̀ wá. God doesn't need sacrifices. Ọlọ́run ò nílò ẹbọ. He wants to live in man. Ó fẹ́ máa gbé nínú To èyí. remove the old order. Láti mú ìlànà He tàbítọ́ needs kúrò. a sincere person. Ó nílò ẹni tó Who will tó say, fẹ́ Lord, ẹni tó gbé lóòótọ́. here I am. Kó o kò sọ yìí. Lord, Olúwa here I am. mo dé èmi nìyí. Lord, here I am. Èmi nìyí To do thy will. láti ṣe ìfẹ́ rẹ̀. It is not only you that will do the rest. Kì í ṣèwọ ni wàá ṣe It yòókù. is God that will take action when He sees you. Tọ́lọ́run bá God ti rí will wa. go into your life. Tá a ti ṣí He ọkàn will wa go padà sí into your eléyìí. foundation. Òun láwá lọ sí All ìfẹ́ that wa. is destroying you will be removed. Gbogbo ohun tó ń ta ayé wa jẹ́ ayọ̀wọ́ rẹ̀ kúrò. When Jesus paid the sacrifice, Nígbà tí God Jésù tó accepted the ṣe sacrifice. Ọlọ́run From tó that wá day, looking for anybody. láti gbọ́ náà ló ti ń wá gbogbo ẹnikẹ́ni. Here I am. Ta lọ ká sọ pé You èmi don't need to nìyí. struggle. O ò nílò Here ìjàkadì. I am. Èmi nìyí. You are the Lord. Pé ìwọ lolúwa. Be the Lord of my life. Máa jẹ́ olúwa ayé mi. Be in charge. Máa ṣàkóso ohun gbogbo. Be in control. Máa darí ohun I gbogbo. won't do my will. Mi ò ní ṣe ìfẹ́ ara I mi. will only do what you say. Èyí tó bá ti sọ I ni màá will ṣe. follow your instructions. Àṣẹ rẹ ni I màá will máa tẹ̀lé. allow you to control me. Ìwọ ni màá ní kó máa darí ayé mi. God will say, you mean it? Ọlọ́run á wá ní. You mean it? O lè ṣe bẹ́ẹ̀. And God will, the moment God identifies that, Ní kété tí Ọlọ́run bá ti rí eléyìí. God will go to your foundation. Ọlọ́run á wá lọ sí ìpìlẹ̀ wa. Whatever is in your life, Ohun tó whatever wà is ní in ayé your wa, root, ohun tó bá wà that ní is the ìgbòho old Ọlọ́run. order, God will pull it down. Tó jẹ́ ohun tàbíjọ́ Ọlọ́run á wá wò mọ́lẹ̀. God will change your status. Á wá yí ipò wa padà. Whatever is destroying your life, Ohunkóhun tó bá ń anything báyé wa that is jẹ́. working against you, Ohunkóhun tó ń ṣe lòdì sí ayé wa. God will work against it. Ọlọ́run náà á wá ṣe lòdì sí ohun bẹ́ẹ̀. Let me start from there. Ká bẹ̀rẹ̀ níbẹ̀. How many of you are rededicating your life to God again this morning? Mélòó nínú wa ló ń tú ìpinnu I ọ̀tún can ṣe say, really, láàárọ̀ yìí? you don't need any offering. Pé mi ò fẹ́ ìwọ You Ọlọ́run ò don't nílò need ẹ̀. anything from me. O ò nílò ohun Woman tuntun láti ọ̀dọ̀ mi. God needs you. Pé àwa gan-an lọ́lọ́run I used to tell God, I'm the only person you need. Pé èmi gan-an ló nílò. I'm the principal character. Èmi gan-an ló ṣe pàtàkì. There I am. Èmi nìyí. And I can't help myself. Mi ò lè ran ara mi I lọ́wọ́. said it this morning before I came. I can't help myself. Mo ti sọ kí n tó wá sí You are láàárọ̀ pé bringing mi ò people lè ran ara mi here. I lọ́wọ́. can't help them. Wàá kó àwọn ènìyàn wá I láàárọ̀ can't help ṣùgbọ́n mi ò them. lè ràn wọ́n lọ́wọ́. I can't help them. Mi ò lè ràn wọ́n lọ́wọ́. I'm presenting myself to you. Mo jọ̀wọ́ ara mi. Penetrate this morning. Penetrate this morning. Wọlé láàárọ̀ yìí. Penetrate into the life of your children. Wọlé sí ayé àwọn ènìyàn rẹ wọlé God láàárọ̀ will yìí. step into your life this morning. Ọlọ́run á ti ẹsẹ̀ bọ ayé rẹ láàárọ̀ yìí. Are you ready? Ṣé a ṣe tán? Get on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. Here I am. Èmi nìyí Olúwa. Here I am. Èmi nìyí Olúwa. Here I am. Olúwa èmi nìyí. Your offering is sufficient for me. Ẹbọ rẹ kan ṣoṣo yìí tó fún Your mi. blood is sufficient for me. Ẹ̀jẹ̀ rẹ tó fún mi. Only you, O Lord. Ìwọ nìkan Olúwa. I won't do my own way. Mi ò ní ṣe ìfẹ́ ara mi I will mọ́. only do your way. Ìfẹ́ rẹ nìkan ni màá I ṣe. surrender myself to you. Mo jọ̀wọ́ ara mi fún ọ. Sincerely, here I am. Mo wà níbí tọkàntọkàn. You are talking to God and you are not talking to Pastor Wayne. Ọlọ́run ló ń bá sọ̀rọ̀ kì í ṣe mi ló ń bá sọ̀rọ̀ o. And God is watching, going through the church Ọlọ́run this sì morning. wo ẹnìkọ̀ọ̀kan wa ó ń lanú He's ìjọba looking ká. at your commitment and the decision of your mind. Sọ èyí tó wà lọ́kàn rẹ fún Ọlọ́run. Kó jẹ́ Olúwa àti Ọlọ́run mi. Be my Lord Àti and my olùgbàlà God mi. and my Saviour. Torí mi ò lè ran ara mi lọ́wọ́. Because I can't help myself. Ìwọ ló dẹ̀ mọ̀ mí.
And you know me. O mọ ibi tí mo ti ṣàn wá. Know where I came from. O mọ orísun mi. You know my source. Láàárọ̀ yìí Olúwa. This month. Mú ti ìṣáájú kúrò kó fi Remove èkejì the poverty and establish the second. Orísun ìbàjẹ́ Every source ní of agbára power. ẹ̀jẹ̀ Jésù kó By the bẹ̀dà. power in the blood of Jesus, let them dry away. Ibi tí bí ti ń ṣàn wọlé. Where evil Ẹ̀jẹ̀ is Jésù coming kó in. palẹ̀ rẹ̀ kó Let díbẹ̀. blood of Jesus block Orísun that channel. wàhálà mo ní kí a díbẹ̀ pátápátá. That channel of trouble be blocked. Gbogbo ohun tó dènà ire kó wó palẹ̀ pátápátá. Bí orúkọ Jésù kó wó palẹ̀ pátápátá. In the name of Jesus. Ìtumọ̀ ẹ̀ ni pé ìwọ Ọlọ́run fẹ́ ráàyè. It means you God want to have Nínú ayé wọn in ráàyè. our life. Action. Ọ̀gá méjì ò dẹ̀ gbélé ọkọ̀. Two master cannot control a vehicle. Tó o bá ti ráàyè nínú ayé wọn. Once you have chance in Ẹ̀ṣẹ̀ ò ní ráàyè. sin, we not have chance. Èṣù ò lè rí bí dúró No sí. chance for sin. Láàárọ̀ yìí, step in and take over. Tẹ̀sẹ̀ bọ́ tẹ̀sẹ̀ bọ́ ayé wọn tó gbà. All pains, Gbogbo ìrora, all agony, gbogbo ìnira, all causes, gbogbo ẹ̀gún. whatever it is that is Ohunkóhun causing yòówù chaos, kò jẹ́ tó ń pa in the wàhálà. name of Jesus, Nínú let it be orúkọ fast. Jésù. Kọ́ máa palẹ̀ ara wọn mọ́. The end of the old order, Òfin tẹ́ bá òun tàtijọ́. in the name of Jesus. Ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ní gbàdúrà. Sit down. Ẹ jẹ́ ká jókòó. So it is people, Matthew 1, 21 Ìwé Matthew orí kìíní and 23. Let me just, àti ìfẹ́ that will prevent me from kẹtàlélógún. talking too much. Matthew chapter 1, Ìwé Matthew orí verse kìíní 21 ẹsẹ̀ and kọkànlélógún verse 23. àti ẹsẹ̀ ìkẹta. Jésù bí ọmọkùnrin kan. Bẹ́ẹ̀ni. Jésù ni ìwọ pe orúkọ rẹ̀. Nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀. She will bear a son, and you shall call his name Jesus, the Greek form of the Hebrew Joshua, which means Savior. The offering of Christ, Ìrúbọ tí Jésù fi which ara is rẹ̀ the end of the old order, tó fi òpin sí gbogbo is ìlànà to remove àtijọ́. what? Òun ni Sin. láti mú ẹ̀ṣẹ̀ kúrò. For he will Mama. save his people. Who is born? Who is that one born of a woman without sin? Talẹ́ni náà tá a bí nínú obìnrin láì ní ẹ̀ṣẹ̀. Why they wanted to cast stone a woman in John chapter 8? Nínú ìwé John orí kẹjọ nígbà tó fẹ́ sọ ọmọ The Pharisees, olókùúta. nobody could throw the first stone. Àwọn Farisí gbogbo wọn kò sí ẹni tó lè kọ́kọ́ ju òkúta lu obìnrin yìí. Jesus only asked a question. Jésù nìkan ló wá béèrè ìbéèrè. Anybody have no sin? Ẹnikẹ́ni tí ò bá ní ẹ̀ṣẹ̀ nínú yín Let him throw the first stone. kó kọ́kọ́ ju òkúta lu obìnrin yìí. Everybody depart. Gbogbo wọn Which everybody is palẹ̀ ara wọn mọ́. condemned. Sin has condemned everybody. Ìyẹn ni wípé ẹ̀ṣẹ̀ ti dá gbogbo wa lẹ́bi. We are all guilty because of sin. A jẹ̀bi nítorí ẹ̀ṣẹ̀. But somebody will offer himself Ṣùgbọ́n ẹnìkan that ó will jọ̀wọ́ ara remove every guilt of sin. pé gbogbo ìjálẹ̀bi ẹ̀ṣẹ̀. For those who come willingly Fún àwọn tó bá lè wá tinútinú. and say, Lord, I've come to do your will. Pé Olúwa mo dé láti ṣe ìfẹ́. God not overlooking. God will blot out your transgression. Kì í ṣe pé àfojúfò wá pa gbogbo rẹ̀ God will blot gbogbo away your sin. gbogbo àìṣedéédé gbogbo ẹ̀ṣẹ̀ wa pátá lọ́lọ́run á parẹ́. God has given Jesus to remove sin. Torí pé Ọlọ́run ti fún wa ní Jésù láti mú ẹ̀ṣẹ̀. God will not allow sin to be in the record of your sin. Kò sì ní gba ẹ̀ṣẹ̀ láàyè nínú àkọsílẹ̀ He wa has already pátápátá. done it. Ó ti ṣe é. Not that he will just do it Kì í today. ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ He has ṣe é done lónìí. it long ago the day Ó ti Jesus ṣe é tipẹ́tipẹ́ láti gbà before the foundation of the world. ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. He's only expecting you to come. Ohun tó kàn ń retí ni pé The ká wá moment you come, kété tá a bá ti your name will be written in the àwa kọ number. orúkọ wa nínú ìwé rẹ̀. God will see you as holy. A wá rí wa gẹ́gẹ́ bí ẹni mímọ́. He won't see you as the world will see you. A kò wá He ní will kò wá rí wa bí ayé ṣe see ń wò wá. yourself. Kò rí wa bí a ṣe ń ríra wa gan pẹ̀lú. Old will depart. Ohun tàtijọ́ kọjá And lọ. the source of the old is sin. Orísun tàtijọ́ yìí sì ní ẹ̀ṣẹ̀. And the blood of Jesus will clear that. Ẹ̀jẹ̀ Jésù á sì bójútó ilé yìí Say wá pa ara. amen to that. Amen. Verse 23. Kíyèsí, behold, wúndíá kan yóò lóyún, the virgin shall become pregnant, yóò sì bí ọmọkùnrin kan, and give birth to a son. Wọ́n máa pe orúkọ rẹ̀ ní Emmanuel, and they shall call his name Emmanuel. Ìtumọ̀ èyí tí í ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. God Which when living translated means with us. God with us. Ní Ọlọ́run gbé pẹ̀lú wa, ó wà pẹ̀lú wa. God living with us. Ọlọ́run gbé pẹ̀lú wa. John chapter 14. Ìwé Jòhánù orí kẹrìnlá.
verse 21. ẹsẹ̀ ìkọkànlélógún. John 14, Yohane orí 21. kẹrìnlá ẹsẹ̀ ẹni tí ó ìkọkànlélógún. bá ní òfin mi, the person who has my command, tí ó bá sì ń pa wọ́n mọ́. A little bit. In the old tabernacle, Nínú àgọ́ láéláé. the most important thing is the ark. Ohun tó ṣe pàtàkì jù níbẹ̀ ni And ó jẹ́ the important thing in the ark is the table of the law of Moses. ohun tó sì fi ṣe pàtàkì nínú àkókò yìí. If anybody now have my law in his heart, Tí ẹnikẹ́ni bá wá ní òfin mi ní ọkàn rẹ̀, because the day is coming, ọjọ́ kan ń bọ̀. I will write my law in the tables of your heart. Pé tábìlì ọkàn wa ni Ọlọ́run á wá kọ òfin wọ̀nyí sí. 2 Corinthians Kọ́ríńtì kejì chapter 3. orí kẹta. 2 Corinthians Kọ́ríńtì kejì chapter 3, orí ìkẹta beginning from verse 3. láti ẹsẹ̀ ìkẹta rẹ̀. To understand what it means for God to live in man. Pé kó lè yé wa ohun tó túmọ̀ sí pé Ọlọ́run Yes. ló lé You nínú. show and make obvious that ìwé Kristi nìyí. You are a letter from Christ tí a ń ṣe ìránṣẹ́ fún, delivered by us. Kìí ṣe èyí tí a fi tádà wá kọ, not written with ink, bí kò ṣe ẹ̀mí Ọlọ́run alààyè, but with the spirit of the living God. Kìí ṣe nínú tábìlì òkúta, not on tablets of stone, bí kò ṣe nínú tábìlì ọkàn ẹran, Right. on tablets of God man is now writing his law, not on the table of stone, not with ink and pen, not using something to cast the stone, but using the Holy Spirit to write it in the human heart. Pé Ọlọ́run ó wá ń kọ kìí ṣe pé bí Ọlọ́run wá ń kọ ọ̀rọ̀ rẹ̀ sínú ọkàn wa lónìí kìí ṣe pẹ̀lú nǹkan gègé àbí nǹkan mìíràn ṣùgbọ́n nípasẹ̀ ẹ̀mí mímọ́ ló wá ń kọ ọ̀rọ̀ rẹ̀ sínú ọkàn wa Using lónìí. the Holy Spirit to write his word in our heart. Ẹ̀mí mímọ́ ló wá ń kọ ọ̀rọ̀ rẹ̀ sínú Comparing ọkàn what wa. happens that it was then written on the table of stone. Ká wá fi wé èyí tó kọ nínú ti láéláé tó So jẹ́ pé the one on the òkúta table ni wọ́n of kọ. stone has come. Èyí tí wọ́n kọ sínú tábìlì òkúta ìyẹn ti kọjá lọ. But the word now will be written in the tables of your heart. Ṣùgbọ́n tábìlì ọkàn wa làwa ń kọ sí lónìí báyìí. That is why when you hear the word of God, Òun ló fi jẹ́ pé nígbà tá a bá gbọ́ ọ̀rọ̀ the lọ. word of God will pierce your heart. Ọ̀rọ̀ yìí á wọnú ọkàn wa. The moment it pierces your heart. Tó bá ti wọnú ọkàn wa. Ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi, That is why he said, whoever hears my word, inú ọkàn lọ́rọ̀ máa ń wọ̀ tá a bá ti gbọ́. the word of God will penetrate into your Á heart. mú ọkàn yẹn When we balẹ̀. hear it, Ọkàn á ké if you pé prick Jésù your lolúwa. heart, then your heart will Ṣé cry. ẹ rí ọkàn tọ́lọ́run bá ti fi ọwọ́ tọ́ yẹn? Any heart that God touches, Ẹ̀mí mímọ́ ló kọ ọ̀rọ̀ it síbẹ̀. is only writing Tó o something bá on ti lè it. dáhùn pé olúwa If you can bí ò answer ní rárá mi lọ. right within that, Jesus Lord, I Lord, can't help myself. Jesus, you are the Àtẹ̀kọ̀kẹ́lẹ́ Lord. kan sí àyà rẹ̀. Something has been written in his heart. Ẹni yẹn ló ní òfin mi. That thing has the law Ẹni of yẹn ló God. ní ọ̀rọ̀ Ọlọ́run. Word of God. Ọlọ́run á fi ọkàn rẹ̀ ṣe bùgbé. God will be dwelling in his heart. Ní ẹsẹ̀ kẹtàlélógún níbẹ̀ yẹn, Ìfẹ́. àwa àti èmi àti bàbá yóò tọ̀ ọ́ wá. I and my Á Father fi will ọkàn come rẹ̀ to ṣe bí him. tí a ó máa Will gbé. be dwelling in his heart. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke Hallelujah. hallelujah. So àwọn tí a bá ti kọ ọ̀rọ̀ Ọlọ́run sókàn wọn, Word of God is written in their tí heart. Ọlọ́run ń gbénú wọn, God dwell in their heart. torí ọ̀rọ̀ Ọlọ́run ń gbé níbẹ̀. Because the word of God is Àwọn there. yẹn ti di ilé Ọlọ́run. Those people they become the temple of God. Kí mo ní wọ́n dà? Kí mo ní wọ́n dà? They become the temple of God. Kọ́ríńtì kìíní, 1 Corinthians orí ìkẹta, chapter 3. ẹsẹ̀ ìkẹsàn-án. Èdè ni mo fẹ́ lò. Nítorí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run lé àwa. For we are fellow workmen, joint promoters, labourers together with and for God. Ọgbà Ọlọ́run ni yín. You are God's garden and vineyard. Ilé Ọlọ́run ni yín. And Kí ni wá things lónìí o? under cultivation, you are God's Kí ni wá lónìí o? God's building. Torí Ọlọ́run ò gbé tẹ́ḿpìlì mọ́. Because God is no more dwelling in the temple. Éfésù Ephesians orí ìkíní, chapter 1, orí ìkejì. chapter 2, Ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 19-22 ni mo ń lọ. verse 19 to Ǹjẹ́ 20. nítorí náà, Yes. therefore, ẹ̀yin kì í ṣe àlejò àti àsìkò mọ́. You are no longer stranger to God. Ṣùgbọ́n àjùmọ̀jẹ́ ọlọ́tọ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́ àti àwọn ará ilé Ọlọ́run. Take it in English. Therefore, you are no longer outsiders,
exiles, migrants, and aliens excluded from the rights of citizens. But you now share citizenship with the saints of God. God's own people, consecrated, set apart for Himself. God's own people. And you belong to God. You are reading. And you belong to God's own household. Yes, Mark, are you buying a torí àkókò mi kí n gé kúrú? Oya ṣe ogún. A sì ń gbé yín ró lórí ìpìlẹ̀ àwọn àpòstélì àti àwọn wòlíì. Jésù Kristi tìkára rẹ̀ jẹ́ pàtàkì òkúta igun ilé. Ilé tọ́lọ́ nǹkan yẹn tá la fi ṣèkúta abẹ. That's how Jesus like God. Who are Oya the throne. wọ́n máa kà lọ. Nínú àti gbogbo ilé náà tí à ń kọ́ ṣọ̀kan pọ̀ ń dàgbà sókè ní tẹ́ḿpìlì Ilé náà nínú Olúwa. Ó ń dàgbà pọ̀. The house. Ilé náà jẹ́ tẹ́ḿpìlì ìtàlẹ̀. Olúwa. Kí ni ilé náà jẹ́ o? Temple of Tẹ́ḿpìlì Olúwa. Nínú ẹni tí à ń gbé yín ró pọ̀ pẹ̀lú fún ibùjókòó Ọlọ́run nínú ẹ̀mí. Nígbà tá a bá tẹ kọ́lé yẹn tán, kí ni a máa ń pèlé yẹn o? Ibi tọ́lọ́run ṣe ké ni o. Ilé Solomoni tí Ọlọ́run gbé bẹ̀. The house of Solomon. Ẹ̀dá tọ́lọ́run gbé bẹ̀. Kí ni àwọn fi ilé Solomoni ṣe? What are they using it for? Ọlọ́run wá náà fẹ́ gbé ilé kan ró. God now said you want to build a house. Tó máa jẹ́ ibùjókòó òun nínú ẹ̀mí. It will be dwelling spiritually. Àwọn á máa mú òkúta wá. There will be Peter. Kìíní. First Peter. Ẹ̀kọ́ gbọ́dọ̀ yé yín o, ẹ̀kọ́ ti fẹ́jú o. Understand. Torí mo fẹ́ kí tẹ́ḿpìlì yé yín. I want us to understand tẹ́ḿpìlì ò ní sí níbi tá à ń lọ Ọlọ́run mo fẹ́ kó yé yín. Where the temple, heaven where we are going, I told you there is no temple there. 1 Peter chapter 2 verse 5. Ẹ̀yin pẹ̀lú bí òkúta ààyè as living stones, bí a kọ́ ní ilé ẹ̀mí, are being built up as a spiritual house. Àlùfáà ní mọ́ for an holy priesthood. Ọmọbìnrin ti ka Bíbélì d'Abuja. Ọba kó bírèkì ibi tí mò ń lọ ti mọ o ti gẹ́ẹ̀tì mẹ́sẹ̀gì. You also. Ẹ̀yin pẹ̀lú. As living stones. Living what? Living stones. What are you? Living stones. What are you? Living stones. Bóyá bàrà. Ibi tí ọkùnrin tí ó kọ̀wé kan tí a kà ní primary school. One man, a writer. Wọ́n kò tẹ̀ ní David Livingstone. Ibi tó ti mórúkọ ẹ̀. That is the name of man. So wọn náà lè sọmọ rẹ ní Livingstone. That is where the man took his name. So you can name your Christian, your name. You have a baby, you can Christian him that. What are you? Kiniwa òkúta ààyè. What are you? Kiniwa. What are you? Òkúta ààyè. Òkúta ààyè yẹn. Àwa kọ́ yín ní ilé kẹ́nẹ̀. Ilé ẹ̀mí. In the spiritual house. Kàbíbélì. Àlùfáà ní mọ́. Ó Yorùbá yẹn ojú sọ Yorùbá òyìnbó mo fẹ́ gbọ́ bẹ́ẹ̀. Má lọ sọ́dọ̀ àlùfáà lónìí, wàá gbé mi jèlè. You also, as living stones, are being built up as a spiritual house. You are being built up. You are being built up as a spiritual what? House. Sọ yín pọ̀ débi ilé ẹ̀rí. Ìyẹn ló dá mi padà sí Éfésù sàkà lẹ́ẹ̀kan orí ìkejì ẹsẹ̀ 22. À ń gbé yín ró ibùjókòó Ọlọ́run nínú kẹ́nẹ́. Dwelling place of God in the spirit. So tàbá wá sọ pé Ọlọ́run kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. Ó ní ìgbé Ọlọ́run nínú ẹ̀mí. Where there is the dwelling of God in the spirit. We understand now. Níbi tí a bá ti rí ọ̀rọ̀ Ọlọ́run. Where the word of God is found. Ó ní eléyìí ni mo máa yín sọ. Say this, I'm telling you. Májẹ̀mú tuntun ni mo máa bá yín dá. I remain a new covenant with you. I will write my law. Màá kọ sínú ọkàn àyà yín. Màá wá jẹ́ Ọlọ́run yín. Then I will be your God. Hebrews chapter 8. Hébérù orí kẹjọ. Bíbélì gbọ́dọ̀ yé yín kí n tó ka ìwé ìfihàn tí mo yàn sókè yín. Hébérù orí ìkẹjọ. Hebrews chapter 8. Ẹsẹ̀ ìkẹwàá.
nítorí èmi májẹ̀mú tí èmi ó bá ilé This Ísírẹ́lì is the dá new covenant. lẹ́yìn ọjọ́ wọn nì Yes. ni Olúwa wí. I will pull down the tabernacle. I will pull down the old order. pé màá And wo I'll make tẹ́ńkìlì it gbogbo a ìlànà new order. láéláé màá wo mọ́lẹ̀ màá wá gbé èmi ìlànà ó fi tuntun náà òfin kalẹ̀. mi sínú I wọn will write my law in the tables of your heart. èmi ó sì kọ wọ́n sí ọkàn wọn. If you don't listen to the Bible, if the Bible doesn't enter you, you have nothing to do with God. àní kankan ṣe pẹ̀lú Ọlọ́run. So churches where they don't read the Bible, they don't teach the Bible. ilé ìjọsìn tí wọ́n ti ń ka bíbélì tí wọ́n kọ́ wọn ní ẹ̀kọ́ bíbélì. Ọlọ́run ò gbé bẹ́ẹ̀. God is not dwelling there. Ilé ìpàdé là wà yìí. Kí lorúkọ There ibi is a yìí? place of meeting. Mo ní kí lorúkọ ibi yìí? A place of meeting. Àbá ká ṣe àjàmẹ́ẹ̀dógún. Even Kí gbogbo ẹ̀ tó tutù kó dàbẹ́ ni pé ká máa sùn bẹ̀. Kí lorúkọ rẹ̀ ń jẹ́? A place of meeting. Ọ̀kàrẹ̀ ìgbà tẹ́ẹ̀yìn òkúta bá ti wà ń bí. Once the Òkúta àyè bá ti wà ń those bí. living stones Ta ló dé síbẹ̀ yẹn? Òkúta ẹ̀bà bójú òkúta méjì ló wà ń bí. Ta ló dé síbẹ̀ two yẹn? living stones. God Bí àwọn méjì àbí mẹ́ta where bá pàdé ní orúkọ mi. in my name Kí ló lóun máa ṣe níbẹ̀? said he will be there. So láàárọ̀ yìí, This ta man ló wà níbí láàárọ̀ who yìí? is here. Ọlọ́run. Gbàtẹ́jì òkúta bá ti ń wọnú ilé yín lọ. When the Ẹnìkan stones are going to their individual houses Àmà sórí ààyè ni yín. because you are living. A ti kọ ọ̀rọ̀ Ọlọ́run sínú yín. Ọlọ́run ti fi ọkàn yín ṣe God ibùgbé. dwelling in your heart. Ibẹ̀ ló ń gbé. Ìjókòó Ọlọ́run. That is where Ìjókòó Ọlọ́run nínú kí ni mo gbé. sitting place in the spirit. So tó bá dúró tó bá ń lọ lórí títí ẹsẹ̀ a máa kọlu ara ní If bá a you bá are dé going láàárọ̀ on náà the mo máa dé. Verses Bàbá wa sọ fún wa pé Ọlọ́run ló ń ṣiṣẹ́ nínú yín. and the Father will be telling you that it's God that is Orí working in ìrònú you rẹ̀ báyìí ò ní máa ronú bí èṣù because mọ́. you won't think like Satan anymore. Olùdónú pé You will not be thinking that láti mo dẹ̀ máa jẹ́ níyà lónìí. I will make sure Mo máa fi bí pa lónìí. I torture this man today. Tó ń fojú mi rí. Ṣé oúnjẹ ló láì máa ṣe oúnjẹ? Ẹni He lè like food. tó bá ti ń ronú bẹ́ẹ̀ yẹn. Once you are thinking that way, Ta ló ń ṣiṣẹ́ nínú? who is working in you? Ẹ o. Satan is working in you already. Wà á wá gbàtẹ́ ìṣùbà tó bá ti wá gbà tó bá ti wá ronú ẹ̀. Kò dẹ̀ yẹ kí n ṣe bẹ́ẹ̀ o. When you Ta ló think bá like ọkọ̀? that and you Ọlọ́run. think that I'm not Ọlọ́run wá aráyè. then God has talked to you, it means God has access to your heart. Bí obìnrin tó ń gbé búrẹ́dì fún títa. Like the ọmọ ẹ sọnù. woman giving her bread to the hunchback man. Ọmọ ẹ sọnù pé ìjọ kan lọmọ Adétáwá Lord, jẹ the búrẹ́dì. child that the day is coming Ó that ń gbé sí ẹbí ẹ̀ child bá will dé. return to eat this Ọmọ jẹ bread, búrẹ́dì. putting it by the Àbùké kan ló window ń gbé side. búrẹ́dì yìí lọ. A hunchback man will always come there to take Àbùké away alẹ̀ the sí bread. búrẹ́dì. And he will take the Bá ti bread, gbé lọ́wọ́ báyìí. Kò ní sọ pé holding ẹni tó the gbé búrẹ́dì bread. ṣe ń wo. He will not bless or thank Amen. the owner of the bread. The good you do Pé rere tó o bá ṣe, will come back to you. á padà wá bá ọ. The evil you do Ibi tó o bá ti ṣe, will remain in your house. kò kúrò nínú ilé rẹ. The good you do will travel on a journey. Rere tó o bá ṣe, á rìn And lọ will sínú return to àjò, your house. á tún wá padà bá But the ọ. evil you are doing, Ṣùgbọ́n ibi tó o it bá ti doesn't ṣe, travel, it's there. á jókòó kalẹ̀ sínú ilé rẹ níbẹ̀. For almost a month or more than that, Bóyá bí oṣù kan àti jù bẹ́ẹ̀ lọ, was picking free bread abuké yìí kọ̀ wá ń jẹ búrẹ́dì ọ̀fẹ́ nílé and obìnrin say yìí. the evil you do will remain. The A good tún you do sọ̀rọ̀ will rẹ̀ come back pé to you. ibi tó o bá ṣe, ó wà nínú ilé rẹ And the rere tó woman fi wá making the padà bread bá ọ. was looking at the Obìnrin tó ń ṣe husband. búrẹ́dì ojoojúmọ́ yìí ṣáà ń wo abuké And obìnrin. it doesn't, this man didn't say thank you one day. Pé ọkùnrin yìí ò tiẹ̀ lè sọ pé o ṣé ò lọ́jọ́ kan. Okay, I'm going to poison this bread tomorrow. Mo ti mọ ohun tí màá ṣe mọ́jèlé ni màá fi sí búrẹ́dì ọ̀hún fún. And she began to bake the bread. Ó wá ń ṣe búrẹ́dì yìí lọ́jọ́ When kan. she was about to add poison, Nígbà tó fẹ́ fi mọ́jèlé sí. somebody talked to him. Ẹni Don't tó do ń it. sọ, má ṣe o. And he dropped the poison. O pa á sì kò sí. He now prepared fresh one. Ó wá ṣe búrẹ́dì mìíràn. Did it better than that one. Tó ṣe é jù sí àkọ́kọ́ lọ. Neat. Iṣẹ́ ara rẹ̀ ló ṣe kú kó. Not knowing she was doing it for She put herself. it there again normally. Ó tún gbé síbẹ̀ gẹ́gẹ́ And bí the ìṣe husband rẹ̀. came. Àbùké tún dé. The good you do will Rere tó come bá back to ṣe, you. The á evil padà you do tọ̀ will wá. remain in your Ṣùgbọ́n house. ibi tó o bá ṣe inú ilé rẹ̀ ló jókòó sí. And he was carrying the bread. Àbùké gbé búrẹ́dì ó lọ. As he was going, Bó ṣe ń lọ. he saw a young man, Ó wá pàdé ọkùnrin kan, ó rí Lie ọkùnrin down. kan. Ó sùn sílẹ̀ ibì kan. weak, Ó ti hungry, rẹ̀ ẹ́. Ebi ń pa. tattered. Aṣọ rẹ̀ gan ti ya. Young man, what's the problem? Kí ni ìṣòro ẹ? Kí ló
carry this bread. Wá ní ebi ló ń pa òun ló bá gbé búrẹ́dì fún ọmọ yìí. Kí àgbo kéèyàn ó ṣe ẹni rí nǹkan he. Tó fẹ́ kú torí ẹ̀. Did not hold on to the Ọwọ́ bread. ẹni ló ti sànù ńkọ́. It's not selfish. Ọ̀pọ̀lọpọ̀ yín Majority wọ́n of fi fún us. yín. Ẹ fẹ́ kúlẹ̀ lórí ẹ̀ lè pàṣẹ dì. You can't do away or just give out little No, man. out of it. Àbùké bá gbé búrẹ́dì Tó bá ṣe fọmọ. poison náà fi sí. Kí ló ti máa ṣe? Suppose the woman put the poison. Ẹni ọmọ tó dẹ̀ gba búrẹ́dì, ọmọ màmá tó ń bèèkì ló gba And búrẹ́dì. the person that collected the bread was the son of that woman that baked the bread. Ìgbà tó jẹ búrẹ́dì tó gba okun. When he had the bread Ó wá and was rápálá, ó found lọ to ilé. be, then he went to. Ó kọ́kọ́ yọ̀ mọ́. Ìwọ ni mo rí lójijì. He embraced him. You are this. Kí ló ṣe rè? Kí láṣọ ẹ ṣe rí bí? How do you come about this? Mo mi ọ̀jẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. How do you come home? Ọ̀pẹ́ lọ pé You better thank God. No, it's not for that hunchback man. Àbùké kan mà lórí mi níbi tí mo ti mí kú lọ. It was an Mo gbé hunchback búrẹ́dì man léwu that gave me bread. bẹ́ẹ̀ lọ́gbọ́n mo rí pé Then the woman was shocked. ǹbá dẹ̀ ṣe ra ń. I would have done. Olúwa ò ní jẹ́ kó o ṣe ra rẹ̀. May you not do yourself in Jesus' name. So ire tó o bá ṣe ta ló ń ṣe fún? Good that you do, you are doing it Mo for sọ yourself. lẹ́ẹ̀kan. Ta ló ń ṣe fún? You are doing it for yourself. Ibi tó o bá ṣe ta ló ń ṣe Any fún? evil that you do, Tó o yourself as well. bá da ayọ̀ burúkú sọ́bẹ̀ ọkọ rẹ̀ ta ló ń ṣe fún ara rẹ̀? If you suffer the soup of your husband, you are doing it for yourself. Màá ṣe fún woman yìí. I will deal with him. Ta ló ń Deal ṣe with fún her. ara rẹ̀ ló ń You ṣe are fún? dealing with yourself. Ìyàwó dáadáa ló dẹ̀ ní má ṣe fún màdámù And yẹn. you have a very good Ọkọ wife. dáadáa ló ní má ṣe You have a fún. very good husband. Don't deal with him or Tó bá jù her. ló fẹ́ ṣe fún o ṣe fúnra rẹ̀. If you want to deal with him, you are dealing with yourself. Kẹ́hìnkẹ́hìn. Take care of him or her. Mo ní kó ti ṣe. Take care of her. Kọ́ ọba ti ṣe fún o ṣe fúnra. If you deal with him, you deal with yourself. That is just by the way. Ilé ẹ̀mí là ń sọ̀rọ̀ ní. We are talking about the spiritual house. Ọlọ́run ló ń ṣe iṣẹ́ nínú It yín is God that is working behind it. God is working in you. Bí Ọlọ́run ń ṣiṣẹ́ nínú wa. Ibi tọ́lọ́run ò bá gbé tó lè ṣiṣẹ́ níbẹ̀. Where God indwell can he work? Ìyẹn ló wá sọ wípé èmi yóò jẹ́ Ọlọ́run wọn. That is Àwọn náà yóò jẹ́ kí ni o. I will be my God and they will be my people. Ṣé Bíbélì yé mi? Ìyẹn lè wá fi sọ wípé ẹ̀yin kò mọ̀ pé. That is why he said, don't you Kọ́ríńtì know. kejì 2 Corinthians orí ìkẹta chapter 3 ẹsẹ̀ kẹrìndínlógún. Ṣé Bíbélì yé mi bẹ́ẹ̀ ni? verse 16. Kọ́ríńtì kejì 2 Corinthians orí ìkẹta 3:16. ẹsẹ̀ 16. ṣùgbọ́n nígbà tí wọ́n bá yí padà sí Rárá o, orí ìkẹfà mo sọ́rí. Mo yí Chapter padà sí wa. 6:16. Second ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà. 16, yes. What agreement can there be between a temple of God and idols? nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì ọlọ́run alààyè. Ta ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè? For we are the temple of the living God. Ta ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè? We are the living Temple God. of God today. Yes. gẹ́gẹ́ bí ọlọ́run ti wí pé Even as God said, èmi ó gbé inú wọn. Ọlọ́run á máa gbé. inú We wa. are- I will dwell in and with and among them. Ibi tó ti sọ bẹ́ẹ̀ ni mo kà lẹ́ẹ̀kan nínú Hébérù yẹn o. Where he said it, that Ó was ti where we kọ́ read láti the inú other time. Jeremáyà. He has said Èmi it yóò in máa gbé Jeremiah, inú wọn. that I'll be dwelling in them. Wọ́n á jẹ́ Ọlọ́run mi. Màá I will jẹ́ be ènìyàn their wọn. God and So, they will be my people. ibùgbé Ọlọ́run nínú ẹ̀mí. The dwelling place of God Kí in ni the ọgbọ́n spirit. ṣe wà yìí o? What are you today? Kakuku sọ pé kí ló ìwọ èmi ni tẹ́ḿpìlì Ọlọ́run sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. I am the temple of God. I am the temple Ó of God. lẹ́nikẹ́ni tó bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́ ìlà Anyone òde. that will ruin the temple of Olúwa God ò ní pa ọrùn o. will be Ìyẹn destroyed. ni May God Paul not kọ́ destroy you. àwọn ará Kọ́ríńtì lẹ́kọ̀ọ́. That was why Lórí Paul kẹfà. taught the Corinthians in Lórí chapter 6. kẹfà. In chapter 6. Ó lẹ̀ ń ṣe ti ara yín. You are not of yourself. Ẹ bẹ̀rẹ̀ ní 16. Ẹ bẹ̀rẹ̀ ní 16. First Corinthians Corinthians chapter ní orí 6. kẹfà ẹsẹ̀ Nígbà tí ó ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. when he was Kọ́ máa jà. teaching there. Now Tàbí to ẹ̀yin kò mọ̀ pé Ó ti bẹ̀ lórí karùn-ún. started Ibi from tán chapter ti 5. sẹ́nìkan lọ báyàwó bàbá ẹ̀ ṣe. Where one Ó of dórí them have kẹfà. affair with Nígbà tí arákùnrin Father's mi ò ní wife. gbà mi ò ní gbà ẹ gbà bọ̀ tìsán. When they were struggling with themselves. Mi ò ní gbà kóòtù láti máa yanjú will ẹ̀. settle everything in the court. Arákùnrin ń gbé arákùnrin lọ ilé The brother ẹjọ́. taking brother to the Àbùkù ní court. pátápátá fún It is yín. a reproach.
ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin ènìyàn mímọ́ ló máa ṣe Don't you ìdájọ́ know ayé. that you saying O tún wá béèrè béèrè mi and he ojú asked ti fi another torí question. àkókò mi sọ. tàbí ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ó bá dàpọ̀ mọ́ àgbèrè di ara kan. Or do you not know and realize that when a man joins himself to a prostitute, he becomes one body with You are her? reading the Bible. Yes. nítorí tí ó wí pé àwọn méjèèjì ni yóò di ara kan. Ẹ ti tẹ̀lé The two is a flesh shall become one flesh. ṣùgbọ́n ẹni tí ó dàpọ̀ mọ́ Olúwa di ẹ̀mí kan. But the person who is united to the Lord Gbogbo becomes ẹ̀yin one tẹ́ ẹ̀ spirit dàpọ̀ mọ́ with Olúwa him. kí lẹ̀ dà. Or Ẹ̀mí that kan. God became Kílẹ̀ one dà. spirit. One spirit. You are reading. Ó yá. ẹ máa sá fún àgbèrè. Ṣọ́ni morality. Ó yá. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ènìyàn ń dá wà lóde ara. ṣùgbọ́n ẹni tó ń ṣe àgbèrè ń ṣẹ̀ sí ara òun ti kára rẹ̀. Máa lọ sí ibẹ̀. tàbí ẹ̀yin kò mọ̀ pé Do you not know ara yín ni tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́. that the body is Àgọ́ a ara yín temple? ní kéne. tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́. Kí ni àgọ́ ara yín yìí o? The very sanctuary of the Tí ń Lord. gbé. ẹ̀yin náà ní Tí ń gbé. ẹ̀yin náà ní Bólẹ̀ mímí máa ń gbé o. Inú mi. Bólẹ̀ mímí máa ń gbé o. Bólẹ̀ Ọlọ́run ń gbé o. Ibùgbé ìta ló wà bó ṣe wà yìí. Ibùdó Ọlọ́run àlàyé. Ibùgbé èṣù àbí. Ibùdó Ọlọ́run Ibùgbé ìta àlàyé. ni ọ bó ṣe wà yìí o. Ọlọ́run. Ìta ló ń gbẹ́nu ẹ̀ bí ó ṣe wà yìí o. Ọlọ́run àlàyé. Shout hallelujah. Hallelujah. Ẹ̀yin kì í ṣe ti ara yín. You are not of yourself. Ìwọ kọ́ ló lára ẹ. Your body didn't belong to you. Shout hallelujah. Hallelujah. So tọ́lọ̀ bá ti ráyè nínú ayé rẹ lónìí. God have chance in your Ó wá life ti today. lọ lórí títì. As you are Tẹ́ḿpìlì going Ọlọ́run ló ń on lọ the ní. road, the temple of God is moving on the Ọlọ́run á street. máa bá ọkọ wọ. God will be your Má companion. bẹ̀rù o. Don't be Ajínigbé ò lè afraid. gbé ọgbẹ́ o. Kidnapper cannot Oh, kidnap Pupa. you. You don't believe that. Ọmọ mi kan náà ń sọ̀rọ̀ lé mi lánàá. I was discussing with someone Mo ní yesterday. olórí àdúrà tí mò ń gbà lórí ọ̀rọ̀ àwọn ajínigbé yìí. I said my greatest prayer on this kidnapper. Mo ń sọ fọ́lọ́run. I was telling Mo God, ń yá èdè Dáfídì lò. I borrowed Mo ní David's Ọlọ́run. language. I said, God, Dá sọ̀rọ̀ yìí o. step into this case. Wọ́n fẹ́ lé wa padà ká lọ sin Ọlọ́run mìíràn. They want to send us back to go and serve other Ká gods, kúrò níwájú rẹ̀. to leave your presence, Ká lọ sin Ọlọ́run àjòjì. to serve a strange God. Bó ni mo ní wọ́n fẹ́ lé wa sí? Ká lọ ṣe kí ni mo pè? Go and Sọ fúnra serve rẹ̀ a tí ò strange ní sin God. Ọlọ́run àjòjì. Tell yourself, I will not serve strange God. Èyí o, I will not serve any strange God. ọmọ yẹn wá kí ọ̀rọ̀ mi lẹ́yìn. And the person Mi ò ní dárúkọ òlu yìí. established what I said. Wọ́n láwọn kidnapper wà ń bẹ̀. They mentioned a particular town that they want to kidnap. Mo náà fẹ́ ṣe. Wọ́n ṣe fẹ́ gbé. Wọ́n ti yí ká. Wọ́n They fún want to lẹ́bọn. kidnap that person Ìbọn and wàá ṣiṣẹ́. surrender him. They shoot the gun to no avail. Àdúgbò wa ń bì ní o. I mean, in this environment, Ìbọn wàá ṣiṣẹ́. the gun refused to work. Ó jábọ̀ wọn ọgbọgba. Ó pa méjì lára. He collected the gun from them. He killed 2 of them. Wọ́n náà wò ó yẹ̀ sí yọ ní mọ́ṣíìnì kan lẹ́nu. They said some OES are disturbing one Ó wá gbé mọ́ṣíìnì wa bike múra. man. He took his bike Bí àwọn oyè sì ṣe yọ lẹ́nu. as they were disturbing him. Wọ́n ṣe fọwọ́ kan mọ́ṣíìnì rẹ̀ báyìí. As they touched his machine, Ló ń sọ fókè tó ń gbọ̀n níbẹ̀. Ó fi mọ́ṣíìnì lẹ́ ó lọ. and the person began to jump up and be Èdè méjì was yé shaking. Do we understand what I'm saying? Bó náà fẹ́ dá wa padà sí. Where do they want to send us back to? Bó náà fẹ́ dá wa padà sí. ọ̀dọ̀ èṣù. Tá a bá lọ lé. If we Tí go back ajínigbé lè home fọwọ́ kàn ọ́. and a kidnapper touch you, Nínú kó máa tọ̀. it's either for him to be urinating. Obìnrin kan ẹnìkan àwọn nẹ́pà fẹ́ jáná ẹ̀. They wanted to Wọ́n fẹ́ gbòdò. disconnect Ẹ má gborí òpó yìí o. Àwọn bá má the jà light náà of yìí o. someone, and he warned them, Má jà o. Obìnrin lórí ilé má jà don't o. disconnect Mo it. sọ fún ọwọ́ ọkùnrin mógun òpó The yìí o. house belonged to a woman. Ogun Don't òpó kò lè climb sọ̀kalẹ̀. this pole. He climbed it, but Ó unable to fẹ́ sọ descend kò lè it. sọ. He wanted to come down, but Òǹdí no náà wá avail. ṣètùtù rẹ̀. Until sacrifice was Orí made. òpó ló wà. Kò gán o. Ó wà ń bẹ̀. He was not electrocuted, but he remained there. Iná ò gbé o. Ó wà lókè ń bẹ̀. He was not sure, Ó but he fẹ́ sọ kò lè remained sọ. there. Ẹ má jẹ́rìí tí mo fi ń bẹ lọ́hùn. You see why Ogun tó ń jà Nàìjíríà, Christianity lè sùn bá jà.
Satan is fighting the war against ẹ̀yin the tó gbàgbọ́ ni wọ́n ń bá jà. those who believe. aláìgbàgbọ́ wọ́rí. Unbeliever don't care. kí mo ní kò ṣe wọ́n á lọ múlẹ̀. They will go. wọ́n á bẹ̀sù múlẹ̀. They will leave èsì náà fi Satan. bẹ̀sù jà náà wí. They will fight Satan with Satan. wọ́n kà kàn ní pépà lánàá mi ò ká I was sórí yẹn reading dáadáa. something on the mo kàn rí ẹ̀dá newspaper ìyẹn ní yesterday. wọ́n gbé wọn orúkọ kan lára wọn jẹ́ Bákàrẹ̀ wọ́n ṣàjòlúkọ Muslim. They were bọ́dọ̀ kidnapped. wa ń sọ ó ní àwọn tó gbé wọn. Those who kidnapped nítorí them, pé wọ́n yìí ṣe kìrìsìtẹ́nì ni wọn ò ṣe pa wọ́n. that they were not killed because bí they wọ́n bá were, jẹ́ kìrìsìtẹ́nì wọ́n á pa wọ́n. if they were to be Christian, they would be killed. But they spared their life because they were not Christian. mo máa ń sọ I do say this. wọ́n fẹ́ ká padà lọ lé. They want us to return back. mo tún sọ lójú mo máa ń sọ fọlọ́m ṣe ṣé kí mi I lá do mú tell wo God. ètú bàbá. You want me to go and take the Ìdí hand lórí of ọ̀rọ̀ wa. Angelo? a ò ní padà lọ lé. We will not return home again. a ò ní padà lọ inú gbò. We will not return back to that a ò bush. ní bẹ́sù múlẹ̀. We will not leave tó Satan. fọkàn ẹ balẹ̀. Calm down. ta ló ń gbénu rẹ̀. Who is dwelling in you? tẹ́ḿpìlì ta ni ọba yìí. Whose temple are yìí ò you? ní bá ọ láyé. Evil will never befall you. fọkàn ẹ balẹ̀. Calm down. nínú kí èdè ìdààmú wọn. It's either there is sọ́lá máa kẹ́ màmá disagreement lúgọ. between them. If God should tó bá màmá lúgọ. just tí decide, wọ́n dédé gbé ọ. ó kàn wò wọ́n ni. He may be looking at them. bọ̀ bá dáàrin wọn ni wàhálà máa By fò. the time you get to their midst, then there will be problem. mo ló máa fò. níbikíbi ẹni bá gbókù àparò kí ló ṣe. It means má fọwọ́ carrying kan. what they ought not to. Touch má ṣe anointed. tó fọkàn ẹ You, balẹ̀. my prophet Noah. wọ́n lè dá ọ gbé. Now, they can't. Nobody can kidnap you. wo máa sùn bíi ti Pétérù. Sleep. Just like ìdààmú máa bá àwọn ọ̀tá lórí ọ̀rọ̀ rẹ̀. the enemy will be confounded in your kéde case. sẹ́mi mímọ́ lò fún Those wa. who hear the ó language ní of ogún adé ṣéun mọ́lé. can God be shot pé ká at má lọ all? kéde ìrere. Can anybody shot him at all? wọ́n mú Not to Pétérù proclaim wọ́n the ti gospel. mọ́lé. Peter was áńgẹ́lì Olúwa lọ bẹ̀. shot inside the prison, and the Holy Spirit came there. wọ́n mú ọ báyìí. This is not your wọ́n position. kú fún wọn lẹ́kọ́ lẹ̀ lọ sí tẹ́bìlì lọ máa wà. Go to the temple and be wọ́n preached. wá rán àwọn èèyàn lọ lé ibẹ̀. They now send wọ́n wá ṣe pàdé people to the priest. wọ́n ti dá pẹpẹ ìpàdé. to bring. tọ́ba ti mú ọ dé. Bring in. ẹ jẹ́ ká pa wọ́n. When you ẹ jẹ́ ká bring gbé wọn jẹ. them, we kill them. We do this. We do wọ́n that. wá dénú ilé. When they got there, olùṣọ́ wà ń ta. the guide was The outside. policemen were there. Security was there. Security people. They The were door there. was locked. They And asked, the guard there one day bẹ́ẹ̀. couldn't get it. You will see that No. in Acts chapter 4. Inú Pétérù. And they came Iṣẹ́ àpótẹ́lì and orí they bẹ̀rẹ̀. reported. And they had their meeting. Ibo lele ya yọrí sí. They said, where would you Lórúkọ go Jésù, to? ọ̀tá dààmú lórí ọ̀rọ̀ rẹ̀. Enemy will be confounded on your case. Wàhálà wá bá wọn. There was trouble. Ẹnìkan wá sọ fún wọn pé Someone now told àwọn them, tí ẹ̀sìn mọ́lé ló ń ṣẹ̀kọ́ níbí. these people that you shot in the prison Sórí were ojúṣe preaching rẹ̀ in ni the pé temple. nǹkan tọ́lọ́run ní ká ṣe jẹ́ ká ṣe o. Your responsibility is Tó o bá ti ṣe lọ what ní God wàhálà has o. sent you. If you don't do it, there will be problem. Ṣeun tọ́lọ́run ní ká ṣe o. Do your own Tó o bá ti ṣe responsibility. nǹkan mẹ́rin wọ́n lè gbé ọ o. If you are doing other Ṣeun things, tọ́lọ́run ní ká ṣe o. you may be kidnapped. But once you are doing what God sent you, no problem. Ìgbà tó tún débi ìpàdé ẹ jẹ́ kí wọ́n tún mú wọn dé. When they go to the meeting, the prophet, Wọ́n tún ṣèpàdé lọ. they were holding their meeting. Kí la fẹ́ ṣe wọn? What are we going to do? Ẹnìkan wá náwó sùn. Someone raised up his hand. Tó bá kù díẹ̀ kan ṣe ọ́ níbi. If Ọlọ́run á it gbé remains ẹnìkan a dìde láàrin wọn little lórí ọ̀rọ̀ rẹ̀. for people to harm you, God will raise someone Ẹnìkan nínú àwọn your ìgbìmọ̀. aid. One of the Orúkọ council, rẹ̀ ń jẹ́ Gàmálíẹ́nì ara wọn ni. Gamaliel, one of them, Wọ́n dúró láàrin. he stood up in their midst. Ẹ ṣọ́ra yín o. Be careful. Ẹ kọ́kọ́ mú ẹni tá a gbé mi. Take these Nǹkan people out. ẹ̀rọ ń dáadáa. Ẹ ti gáfárà fún ẹni tẹ́ gbé mi. King, Ẹ ti gáfárà fún. be careful concerning these people. Ẹ ti gáfárà. Better you live there. Tẹ́ ẹ bá ṣọ́ra, If you are Ọlọ́run ẹ̀ not ń bá jà. careful, you are fighting God. Lórí ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run á dìde. God will rise up on your case. Fọkàn balẹ̀. Calm down. Bíjì bá ń jà ayé. Bára bá ń mi ayé. Ara òní ni bí mo mọ̀ yẹn. Níwájú Olúwa, ẹ̀kọ́rẹ́rẹ́ ayọ̀ àti lẹ́ni. Ibi òní láàrin ilé ọ̀rọ̀ bìrì. So ó
ti wá yé eyín. We now Ìdí understand tí tẹ́ḿpìlì òfin ní sí lọ́run. why Torí temple be in Ọlọ́run ti heaven. wó tẹ́ḿpìlì lọ́jọ́ tí Because Jésù. the temple has been pulled down the day Jesus died. Eléyìí tí wọ́n ní ká máa kọ́ tabernákù lọ́run, ìyẹn ti kọjá lọ pẹ̀lú ikú Jésù olùgbàlà. Àwọn ènìyàn mímọ́ ti ọ̀gá ògo. The saints Wọ́n of ti the délé. Àárín wọn ni Ọlọ́run ń gbé. they are Wọ́n wá ní God is Ọlọ́run in their midst. ọ̀dọ́ àgùntàn ní tẹ́ḿpìlì ibẹ̀. God of the land Torí ó ń gbé àárín wa, àwa ó máa rí ojú rẹ̀. we be seeing his face. A máa rí ojú We rẹ̀. be seeing his Lónìí face. wa a máa rí ojú rẹ̀. Today you see the face of A máa God. bá ọkọ wọ̀rìn. He will be your A companion. máa bá ọ sọ̀rọ̀. He will be talking to you. Ẹ̀yin tó bá ti ń bá kọ́ wọ̀rìn lónìí, Those tó ń lọ who sí be ìlú tí tẹ́ḿpìlì ò ní sí. those are the people that are going to that city without temple. Tó bá ti lọ lónìí, Olúwa máa bá ọ lọ. As you are going today, God will be your companion. Kíyèsí mo wà pẹ̀lú yín títí With you to the láàrin òru, ó wà pẹ̀lú in the rẹ̀. night with you. Wọ́n bẹ̀rù. Piano. Àṣé bóyá òun Ọlọ́run yóò sọ àgbèdè kọ́kọ́ rẹ̀ Ọlọ́run yóò sọ Ọlọ́run yóò sọ èlé gbogbo mọ́ lọ́nà gbogbo òye máa dá ọdún rẹ̀ Ọlọ́run yóò sọ. Finally, John chapter 4. Yohanu orí kẹrin. Àwọn ayé yìí lọ àìkọ́ yé wa bẹ́ẹ̀. You will now understand. Torí ẹ̀ kàn máa forí rò pé kí ni òṣèlú ti tẹ́ḿpìlì tẹ lọ tẹ pẹ́. John 4, Temple has gone. 23-24. Let's stop there. ṣùgbọ́n wákàtí ń bọ̀ Wákàtí ń bọ̀. ó sì dé tán nísinsìnyí. Àkókò náà rèé. And when will come, however, indeed, it is already here. Nígbà tí àwọn olùsìn tòótọ́ yóò máa ṣe baba lé ẹ̀mí àti lé òtítọ́. When the true, genuine worshippers will worship the Father in spirit and in truth, reality. Nítorí irú wọn ni baba ń wá kí ó máa sin òun. For the Father is seeking just such people as these as his worshippers. Ẹ̀mí lé Ọlọ́run. God is a spirit, a spiritual being. Àwọn ẹni tí ń sìn kò lè ṣe aláìsìn lé ẹ̀mí àti lé òtítọ́. And those who worship him must worship him Kì í ṣe in orí spirit òkè and yìí. in Òtítọ́. truth. Kì í ṣe orí òkè ìtàn. Or this mountain or that. Ọlọ́run á máa ṣiṣẹ́ nínú ayé rẹ̀. God will be working in you. Ẹ̀mí máa bá ọkọ̀ wọ̀rin. Holy Spirit will be your companion. Bí oṣù, Ọlọ́run wà lọ́dọ̀ rẹ̀. While sleeping is with Bókù you. ìwọ nìkan, Ọlọ́run wà lọ́dọ̀ rẹ̀. Left alone, God will be with you. Ibi tó bá yà sí. Wherever you find yourself. Ayé ìgbà tí wọ́n ní. In those days, Wọ́n bá fẹ́ gbàdúrà. their own Wọ́n á time, gbójú sí they Jerusalem. can face the direction of Jerusalem. Jónà gan wà nú ẹja. Even Ológbójú. Jonah was inside in the belly of whales. Ibi tẹ́ ẹ bá wà. Jerusalem. Ọlọ́run ń ṣiṣẹ́ Wherever nínú you ọkàn are, yìí. God is working in your heart. Ẹ gbàdúrà nínú ẹ̀mí. You will pray in the Ìgbàgbé spirit. ẹ lè má lanu. At times, you will not even open your mouth. Ọlọ́run á gbọ́ ohun tó ń wí. God will hear what you are saying. Wàá rójú rẹ̀. You will see his face. Yóò gbọ́ tiẹ̀. He will listen to you. Ó sọ̀rọ̀. You Yóò will speak, gbọ́. he will listen. Òkè yóò You dáhùn. will cry and he will answer. Òní lọ ọjọ́ náà. Today is Òní lọ ọjọ́ náà. Today is the day. Torí ó ń ṣiṣẹ́ nínú rẹ̀. Because he's working in Torí you. ẹ̀jẹ̀ ò sí lórí orúkọ Because rẹ̀. sin is no more upon your Tó bá bèrè name. lórúkọ mi. Once you ask in my name, I will do it. Torí wàá rójú ẹ̀ láàárọ̀. Because you will see Nínú ìrìn àjò ẹlọ́tẹ̀ wàá rójú rere your rẹ̀. journey this week, you will receive the Láàárọ̀ favor. yìí, òkè yóò dá ọ lóhùn. This morning you will cry, he will answer Torí you. ibùgbé ìta ni yín o. Who is Nínú ready ọ̀gbẹ́ mi o. to in the spirit? Ta ló ń bá yín gbé? God Mo ní ta ló ń bá yín gbé? Oh. Ó jẹ́ pé àyẹ̀tẹ̀ ń gbàdúrà ẹ̀ pé wá bá mi gbé títí. Ó ń bá yín gbé. Be dwelling with us forever. Èmi yóò máa Dwelling gbé with inú us. yín. I will dwell in you. Ọ̀rọ̀ náà ti ṣẹ máa yín The lára. word is fulfilled. Ọ̀rọ̀ náà ti di ara. The word Ó ń bá became yín gbé. flesh and living. Ohunkóhun tó bá lòdì nínú ayé Anything rẹ̀ contrary lónìí to yóò your kó rárá life nù. will disappear. Gbogbo tó bá ń gbé tó jẹ́ àlejò. Anything Àyà yóò failing bá àlejò. in you, Wọ́n yóò fi ìbẹ̀rù kúrò ní ibi kọlọ́bẹ̀ wọn. be fearful and move Bọ́bá out of ilé your Ọlọ́run ni mí. Tell yourself, Ọgbà I'm the Ọlọ́run rest ni of mí. God. And the garden Ibùgbé Ọlọ́run nínú ẹ̀mí.
of God in the lórí ẹsẹ̀ rẹ bẹ́ẹ̀. Right. Ibùgbé Ọlọ́run nínú ẹ̀mí A ni. dwelling place of God in the spirit. Ohunkóhun tó bá ń gbé ní àgọ́ ara mi. Anything dwelling in my Ó body. lòdì sí ilé Ọlọ́run níbẹ̀. Lórúkọ Jésù kó jáde. Move out in the name of Lórúkọ Jesus. Jésù lẹ́ẹ̀mẹ́ta. For the name of Ilé Jesus. Ọlọ́run ni mí. I'm a temple of God. Ilé Ọlọ́run The ni house of mí. God. Torí èṣù ò lè kọ́lé ti Jésù, èṣù ò lè kọ́lé ti Jésù. Mo kọ́lé àwòwò, èṣù ò lè kọ́lé ti Jésù. Mo kọ́lé àwòwò, èṣù ò lè. Gbogbo nǹkan tó bá tó ti ọ́, tó fẹ́ bà ilé Ọlọ́run jẹ́, a ó parun lórúkọ Jésù kẹ́rù ẹ̀ kó jáde. Let them pack their load. Let them Nínú bow in the nínú blood, ìdílé rẹ̀, in the nínú flow of iṣẹ́ rẹ̀, your family, nínú in your ibùgbé rẹ̀, work, in your tó house. lòdì sí Ọlọ́run tó bá ọ lé. For God dwelling Tó in you. gbogbo ti ìfẹ́ Ọlọ́run nínú ayé Making war rẹ̀. against the will of Ní orúkọ God. Jésù kó pòórá. Let them Ó máa gbàdúrà. in the name of Ní Jesus. orúkọ Jésù kó pòórá. Be disappear. Ilé Ọlọ́run ni mí. I'm a temple of Ọba God. Ọlọ́run ni mí. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' Wá wà name. specific tó parí àdúrà yìí. Be specific now. Wà á korúkọ Jésù lẹ́nu. Call the name of Jesus. Ìnira ò lè bá mi gbé. Affliction, you Àìsàn can't yìí ò lè bá mi gbé. do this sickness. Oṣù ò lè bá mi gbé. Wretchedness, you are not my Wàhálà yìí ò lè bá mi gbé. This trouble, you are not my Ilé mi ò ṣe lé ẹkún. My house is not a Ilé house mi ò of ṣe lé weeping. ìbànújẹ́. It's not a house of Ilé mi mourning. ò ṣe lé òṣì. My house is not a house Ilé of mi ò death. ṣe lé àgàn. My house is not a house Ilé mi ò of ṣe lé ìhòòhò. barrenness. Lórúkọ Jésù ò lè bá mi gbé. You cannot dwell with me in the name of Ibùgbé Ọlọ́run nínú ẹ̀mí ni mí. the dwelling place of Ní orúkọ Jésù mo lóò lè bá mi gbélé. Gbogbo ìnira jáde. All affliction, Ní orúkọ Jésù àìsàn jáde. sicknesses, Ní move out in orúkọ the name of Jésù Jesus. wọ́n wàhálà kóra. You trouble, move out in the name of Jesus. Kòkòrò sí kòkòrò. Anyone, Ó jókòó. Ẹ ò lè gbénú ilé yìí I o. don't live in this house. Ẹ ò lè gbénú ilé yìí o. Live in this house. Ẹ ò lè gbénú ilé ọmọ. You cannot live Ẹ ò lè in my gbénú room. ilé ìtàn. You cannot live Ẹ ò in lè my gbénú life. ọkàn mi. You cannot live in my Ẹ ò house. lè gbénú yàrá You mi. cannot live in Ẹ ò my lè room. bà iṣẹ́ mi You jẹ́. cannot ruin my Ẹ ò lè house. bà ọ̀nà àtijọ́ mi You jẹ́. cannot ruin my Ní orúkọ Jésù jáde. Move out in the name Ilé of Ọlọ́run ni mí. house. Ilé Ọlọ́run ni mí. I'm a house of God. Ọgbà Ọlọ́run ni mí. Ilé Ọlọ́run ni mí. A dwelling place of Ọgbà Ọlọ́run ni mí. Jáde. Move out in the name of Jesus. Ní orúkọ Jésù Kristi, Olúwa ni a gba àdúrà. Wà á sọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ló ń ṣiṣẹ́ nínú mi. God is working in me. Ọlọ́run ló ń ṣiṣẹ́ nínú ayé God mi. is working in my life. Ibi ò ní ṣiṣẹ́. Evil will Èso never ò ní work in ríṣẹ́ me. ṣe. Satan, you will Àdúrà not lórúkọ work in Jésù me. ó lè ríṣẹ́ ṣe. Ní orúkọ Jésù Ọlọ́run ló ń ṣiṣẹ́. God is Ọ̀tá ò lè ṣiṣẹ́. enemy can no more work in Ènìyàn ò lè ṣiṣẹ́ níbẹ̀. God can no more work in my life. Ọlọ́run nìkan ló ní iṣẹ́ níbẹ̀ tó ń bá ṣẹ́ lọ. Own the world and you do the work. Òun ló ń ṣiṣẹ́ níbẹ̀. God is the only one. Ọwọ́ ènìyàn pátápátá kò lè ṣiṣẹ́ kankan nínú ayé. No hand of Gbọ́ ìwọ Ọlọ́run ló ń bá ṣẹ́ lọ. But you God, you are Gbogbo working. ọwọ́ ènìyàn kó dá sọ. Every hand of man, Gbogbo iṣẹ́ ènìyàn kó dá sọ. every work of Gbogbo man, ìpàdé ọ̀tá kó dá sọ. every Ọlọ́run ló ń ṣiṣẹ́ nínú ayé mi. God is working in me. Òbádé ìgbàdúrà o. Pray. Iṣẹ́ kìíṣẹ́ tí a bá ṣe lórí ayé rẹ kò ní ṣẹ. Any contrary work done by enemy, Bí a bá ṣe lórí afẹ́fẹ́ yóò dá sọ. any bí a ṣe nínú ilẹ̀ yóò dá sọ. it will not come to pass. Bó jẹ́ pàdé àjẹni yóò dá Be sọ. it the meeting of Ọlọ́run ló ń ṣiṣẹ́. It's God that is Gbogbo working. iṣẹ́ ènìyàn kó dá sọ. Every work of Gbogbo ìka man ènìyàn kó dá be sọ. rendered useless. Gbogbo àwọn tó ń fẹ́ náà. Also, who are blowing In the the name of fire, Jesus. In the let name the of fire be Jesus. cooling. In the name of Ní Jesus. orúkọ Jésù. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Jesus name. À ń sọ bẹ́ẹ̀ pé wà nìkan ló ń We ṣiṣẹ́. are saying it that you are the only one Àbájẹ́ working. rẹ lọ. Continue working. Gbogbo iṣẹ́ kìíṣẹ́ tí a bá ṣe lórí àwọn wọ̀nyí tí o ṣe ṣẹ́ Ọlọ́run láàárọ̀ yìí kó dà fún. Every contrary work upon these people Kò ní dúró. be rendered useless. We not stand. Iṣẹ́ kìíṣẹ́ Anywhere nínú afẹ́fẹ́. in the Ọlọ́run ló dá afẹ́fẹ́. God created Nínú ilẹ̀ Ọlọ́run ló dá the ilẹ̀. land God created Tí a man. ṣe nínú ọmọ ènìyàn. Let it be Èrò done in kérò. the heart of man. Iṣẹ́ kìíṣẹ́ tó ń lọ nínú afẹ́fẹ́ tí ẹnikẹ́ni ò rí náà ní. Bí o ṣe ṣẹ́ Ọlọ́run lórúkọ Jésù àwọn ìdásán láàárọ̀ yìí. be rendered useless in the name of Jesus. Ilé tí bàbá mi ò bá ti kọ́. Any house not built on a good Wíwo ló máa wó.
will be pulled down. Ibùgbé Ọlọ́run tọ́lọ́run kọ́ rèé. This is the Nínú ẹ̀mí. house of God built in the spirit. Ìkíkí tí ẹ bá gbèsè bẹ́ẹ̀ tọ́lọ́run ògùn. Any unplanted Ó di fífà tún tí gbòǹgbò tí gbòǹgbò. be uprooted in the name of Jesus. Irúgbìn kírúgbìn Any seed nínú ilé ẹ̀wọ̀n yìí. in this house, Kòkòrò kí kòkòrò any worm nínú ilé ẹ̀wọ̀n in yìí. this house, Ìpàdé képàdé any meeting tí a ń ṣe nínú ilé ẹ̀wọ̀n yìí. held in this house Tí Ọlọ́run ò lọ́wọ́ sí. that God is not standing, Lórúkọ Jésù kó tú kàkàtà. let the name of Jesus. Ọlọ́run ti ráàyè níbí. God has Ó ti ráàyè nínú ọkàn yín. Ó ti ráàyè nínú ayé yín. dwelling in the Ibi heart ò ní of our ráàyè. life. Evil will no more have Ìnira ò chance. ní ráàyè. Affliction will not have Wàhálà chance. ò ní ráàyè. Trouble will not have chance. Ìwọ àìsàn ò ní ráàyè. There's no chance for you there. Ìwọ òjòjò kan ò ní ráàyè. Disease and sickness, there's no chance for you there. Olúwa ní gbọ́tẹ̀ ọ̀tá lórí ọ̀rọ̀ yín mọ́. God will not listen to enemy on Ní orúkọ upon Jésù us. mo gbàdúrà. In Jesus' name we pray. Ṣàmìyàn kó kanlẹ̀. Shout amen. Káwọ̀ ẹ̀ sókè pé Olúwa ó ṣe o. Lift up your hand and thank God. Olúwa ó ṣe o. Lord, we thank Torí you. inú wa ló ń gbé àárójú rẹ nígbà bá délé a máa rójú rẹ. Torí wájú ẹ̀ láti wà látayé lọ. Our face when we get old, yeah, before you, so that from this Jésù hour, Olúwa wa. Jesus' name we pray.